àyà mo miss Èkó abẹ́rí normal thing lẹ́rí lẹ́kọ̀ọ́ yẹn bọ́n ṣe máa fi mọ́tò ti mọ́tò nìyẹn wọ́n lè fi mọ́tò ti mọ́tò láti Ìkòròdú dé Òṣòdì àwọn onídàáfọ́mọ̀ ni mọ́tò tó jẹ́ aládàáni tí ò bá tí ì ní kọ́lọ̀ yẹ́lò lára rẹ̀ tán tí baptism rẹ̀ kì í ṣèkó ló wà kò tí ì gbé lẹ́kọ̀ọ́ ó dá ilé ìlàbí kí n káàbọ̀ Èkó láti yọjú lábala lérèfé o. Guy, so the guy just speed to go. They blow the tires. The guy just speed to go. See there. Ọ̀rọ̀ kidnapper ajínigbé ti wá di ọ̀rọ̀ eré alẹ́ téèyàn bá ń ṣeré òṣùpá. Mo rántí ìgbà táwa ń grow tá a mọ́ dúró ń ta tá a mọ́ ṣeré òṣùpá kò ṣeé ṣe mọ́ Nàìjíríà nísìnyí o. Ìdúmẹ̀bọ̀ ní Ẹ́pọ́mà ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ní CCTV camera ti mú. Ibi tí àwọn ajínigbé tán ti ń gbìyànjú láti mú onímọ́tò Ọlọ́run ló yọ ilé rẹ̀ ní ń lọ o. Ó kàn súnmọ́ dúró ni o. Ẹ já kó bẹ́ẹ̀ jáde Sokoto. Don haka yan uwa muna roƙon Allah muna roƙo gare ku yan uwa da abokan arziki muna roƙo gare ku don Allah a taimaka muna don Allah a taimaka muna a fitar da mu ga wannan wurin da muke ciki don haka muna neman taimakon mutanen garin Keta da dai ma makauta da duk da abokan arziki da yan uwa da abokan arziki na kowace Dunkwa náà ní èmi ti kọ́kọ́ rò pé Dunkwa ló ń sọ pé bóyá àbí Dunkwa náà fún wọn jẹ wọn fún wọn lóúnjẹ gidi wọ́n kidnap wọn ni o wọ́n jí wọn gbé àwọn agbébọn ní area Sokoto wọ́n ní Isa local government mo mọ Isa local government ayé mi o wọ́n ní Isa local government ní Sokoto ló ti ṣẹlẹ̀ gangan o gbogbo àbẹ̀bí ibi tá a ti sáàfù sílámẹ́lẹ̀ mi ti sáàfù Ọlọ́run ló mọ̀ kó ayọ̀ o ngbà náà lọ́ngùn tí ẹ̀ tí ì sí gbogbo ohun tó jọrú eléyìí wọ́n ní ó ti tó oṣù méjì tí àwọn tẹ̀wọ́ yìí tán ti wà ní àkàtà àwọn ajínigbé o wọ́n ní wọ́n wá ń béèrè fún 100 million naira mo lélẹ̀ lágbára o ẹjẹ́ àti bẹ̀ bọ́ọ̀dì sí Katsina lẹ́ ń wò yìí wọ́n ní ojú gbangba náà ti ń yìnbọn lójú gbangba táyà ni wọ́n ti làwọn bandit ti ń ṣọṣẹ́ ní Nàìjíríà wà dìbà abá ńlá là ni. Àwọn ẹjẹ́ padà Sókótó wọn ránṣẹ́ pé wọ́n náà ti mú kan náà àmọ́ Yorùbá lẹ́ǹbẹ́ o gẹ́gẹ́ bá a sì ṣe gbọ́ by popular demand àwọn oníkọ́mẹ̀ntì ní o lábẹ́ kọ́mẹ̀ntì láti rí o. Wọ́n ní kan lára àwọn tí wọ́n ń yin APC lórí agbágbé ni wípé APC is working pé APC ti wá wọ́ọ̀kì kan báyìí mo ní ẹ mọ̀mọ́ fi kọ̀ǹdíṣàn rẹ̀ yọ. Saturday the 6th of March 2026 to Sokoto while I was apprehended on the way and the ransom has been set at 100 million naira. Please, brothers and sisters, I'm begging and pleading that you guys should please help me so that I can leave this place alive. The people have granted me, they promise that if, as long as the ransom is paid, they will allow me to go. Please, I am begging. Help me with whatever you can so that I can leave this place alive. Please, and if you want to reach out, you can reach out to my brother on 080 62 13 080 6213 22889. Are you still proud of this Nigeria? Lẹ́yìn ní agbára o. Ẹ wá wo ohun tí Nàìjíríà dá. Ó sú mi ò ríro. Ṣùgbọ́n wọ́n láwọn èèyàn ní gbàbọ̀dé àwọn aráàlú náà ń gbàbọ̀dé fáwọn security agent. Wọ́n ní wọ́n ti ẹ̀ ń sọ ibi tán wà ní báyìí. Wọ́n ń sọ bí àwọn ọmọ ológun Nàìjíríà ṣe ń gbé gbèsè. Mo láwọn èèyàn wá bílíìfù nú ọmọ ológun Nàìjíríà mọ̀. Àwọn agbésùnmọ̀mí náà bílíìfù nú wọn. Àyà ní ọ̀gá mi kí lè lérò tẹ́lẹ̀ nígbà tí wọ́n ti ń pariwo negotiate with them. Ó ní lọ́dọ̀ tó ń wọ́n ní the only repentance tó yẹ kán fún Boko Haram ó ní ikú pé tí ó dìgbà tí bandit àti Boko Haram àtàwọn agbésùnmọ̀mí bá kú báyìí ó ní death is the only repentance fún wọn. There was an attack in a particular place. The people were even rejoicing. Specifically, I don't want to mention the community in Borno State. And so we need to conscientize the public that it is not the military against these insurgents. It is the whole of Nigerian society against these insurgents. Then that is issue number one. Issue number two, people have been, people have been apprehended. They have been, investigated or interrogated because they were even given coordinates to these terrorists about the movement of our troops. And of course, helping them in laying ambush for the troops because because they are far familiar with the ground than the troops, etc., they will
plan an attack, but they know that reinforcement will come from a particular unit or battalion, as the case may be. They will make sure that they lay IED along those routes. And of course, infrastructure is also key to fighting insecurity. And the roads are bad. And of course, they bury them in the night. By the time you spring up to go and reinforce the unit, you will enter into ambush. There's so many complexity. But I think the most important thing, there is need for more enlightenment. There is need to inform the public. There is need for constructive engagement to make sure that the people that are assisting these criminal elements stop. They should understand that it's counterproductive and it's not helping matters. And beyond that, I call on the society, particularly the leadership, traditional and religious leaders, to ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ìgbàmọ́ lẹ́nu níbi tó sọ́dọ̀ náà níbi tó ti dárúkọ traditional leaders àwọn gan àti religious leaders ṣe rí àwọn tí wọ́n ń gbàbọ̀dè nínú àwọn aráàlú àwọn gangan ni àwọn tí wọ́n ti kọ́ lẹ́kọ̀ọ́ òdì wọ́n á gbàbọ̀dè the same ideology ló wà lórí àwọn tó gbébọn àtàwọn taráàlú tó ń gbàbọ̀dè fún àwọn ọmọ iléeṣẹ́ ológun àtàwọn tó ń pariwo nínú wọn tó jẹ́ sheikh tó jẹ́ ìmáàmù tí wọ́n sọ wípé negotiation ló lè ṣe ṣùgbọ́n ẹ mọ́ ti ìjà fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ gbogbo àbálọ àbábọ̀ rẹ̀ ẹ gbọ́ lẹ́nu bọ̀dá Christopher Musa ìyẹn tó jẹ́ minister for defence wọ́n ti sọ̀rọ̀ sókè ọmọ Nàìjíríà ló pariwo lé wọn lórí pa àgbọ̀n kankan náà sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà láwọn ò kó ọ̀rọ̀ wọn jẹ́ ń tán wá sọ àti nǹkan míì náà tá a fẹ́ fi kún lẹ́gbẹ̀ẹ́ àbá nínú àkójọpọ̀ ìròyìn ẹ mọ̀jà pẹ́jù bí ẹja nìṣó lọ́dọ̀ ọmọ Olódòdẹ níbi tó ti sọ̀rọ̀ tí ń gbèjà bàbá rẹ̀ Olódòdẹ wípé bàbá òun ń gbìyànjú omi ló pọ̀ jọka lọ ṣùgbọ́n òun dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà wípé ẹ ṣeun tẹ́ ẹ ní ìgbàgbọ́ àti forítì àti ìfaradà tẹ́ ẹ sì ní ìrètí nínú bàbá òun ò ẹja gbọ́ káwa gbọ́n tí 1 or 2 people sọ lé lórí. I want to thank you for the faith you have in our president, and I guarantee you, President Asiwaju Bola Ahmed Tinubu will not fail. Nigeria, the hope that we've been looking for and hoping for is here. The president that we've all wanted is here. I guarantee you. Sheyi, we don't have one single faith. Your father is ruling us with force. APC is the most corrupt party in the whole world. APC, every day they are buying people. Petrol is going to 2,000 per litre. Any moment from now, everything don't dabaru. Now they don't buy opposition. Your papa recruit people like Wike, people like his counterparts in Ekiti to buy opposition. They don't buy opposition. Look at the judgment coming from appeal court yesterday. Appeal court where Wike wife now judge there. You now don't seize our country from us. Our country, the country don't dabaru. Now you don't force all the governors to join you now. By force, by fire, by thunder. You don't force everybody. So now you still want to force us. Force yourself on us in 2027. But we know with God, something will happen. God will set Nigerians free. It be like Davido's song. You where you dey sleep, where you never talk. There is a song for you. Make I show you. Oh yeah, listen to this song. I dey suspect that Tinubu write that song for Davido. Them go feel it. We dey feel am. Now when Tinubu enter, I know say Buhari na good man. Buhari was a father to us. You hear the song? You go feel it. You go you go feel am. You where you dey quiet. Your destiny don't dabaru. 210 trillion gone. Nobody is holding these people accountable. Everything don't scatter, and you still keep your mouth closed. You go feel it. You go hear it hard. It's coming to your doorstep. Keep sealing your mouth. You go feel it. ọmọ Nàìjíríà ń feel it. ṣùgbọ́n wọ́n ti jà kó lọ́dọ̀ ẹ olórí ọ̀rọ̀ tí Gumi sọ lóun lésì tó ń fẹ́ fún Gumi wípé ó ń jọ bí ẹni pé agbára tó ń gun Gumi tó fi ń jáde tó ní ká máa negotiate pẹ̀lú àwọn bandits àwọn agbésùnmọ̀mí pòǹsẹ̀ mọ ìdí abájọ ni. Dropped to the last level, ground zero. When you are benefiting from corruption, it now becomes connection. Making now enjoy you now connection. One day, Nigeria will be free. In a country where government know all the terrorists by name and they know where they are, but they still can't defeat them. Mo ní ẹ̀jẹ̀ Gumi ní rọ́ọ̀nù nínú veins ìbọ̀dá yìí. Secure
its people and secure its assets. So I would believe that any government that is responsible will look for all means, all ways to ensure that there is the people are protected. So negotiating with Gumi or any of those other forces does not mean weakness in government. It's welcome if it's going to lead us to having our people secure everywhere in Nigeria. Yeah, but the point is that it hasn't really led us anywhere. Well, it hasn't really helped to improve I don't believe it the hasn't situation. led us anywhere. I agree that there has been an upsurge recently, but before now, we all will agree that we had some semblance of peace. And of course, anyone who is perceptive, we know where all of this resurgence is coming from. And I believe that our security forces are going to be able to be on top of it once the necessary support is given to them. But basically, negotiating with those who kill our people is welcome if we can do so, as long as Nigerians are safe. Ó mà ṣe o, ṣé Professor lélẹ́yìí báyìí, Professor Ayọ̀ Ọmọ́táyọ̀, DG National Institute of Policy and Strategic Studies. Ó mà ṣe fún arákùnrin yìí o. Ìyá mi Ìbàdàn ayé Ọ̀yọ́ ni ẹ bí sí. Káre ọ̀jẹ̀lé orò jẹ́lé eégún. Èmi lọ agbájé mẹ́múrí ẹ̀ gẹ́gẹ́ ayẹyẹ. Ó jẹ́rìí Olúwo òun ìgbọ́ta ọlọ́ta. Àti ẹ̀ fi gbogbo ara rí pẹ̀lú Aláàfin, bóyá Aláàfin ti tètè kó mẹ́ni tí wọ́n já kó mẹ́ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́ arákùnrin. Àwọn ìwé kan wà tó ń kọ nípa Yorùbá táwọn kan ń kọ tá a rò pé bóyá wọ́n fi ń gbé wa lárugẹ, ọ̀pọ̀lọpọ̀ wa ìsí ìkàwé torí ẹ̀ náà fi ń yàn wá jẹ. Wọ́n ní kọkúkọ náà ń kọ́ ń pa wa o, wọ́n dẹ̀ ní Cambridge náà ń pè, wọ́n náà buwọ́ lù. So just before I go to work, ẹ̀yin ọmọ Yorùbá, please, who is Setilu? Àbí Setulu Diẹni? Because Samuel Johnson and his brother Abala Johnson is over here claiming that Setilu is the one that introduced Ifa to the Yorubas. And Setilu here is from the Nupe tribe. So please, do you guys know who Setilu is? This book, as you see it, from just 40 pages that I've read, is mad with so many inconsistencies. And honestly, I don't think anyone should be quoting this book as a legitimate source for Yoruba history. It's a terribly written book. I'm trying to speculate, probably, that Samuel Johnson and Obadiah Johnson were contracted by the missionaries to distort our history so that it would look common in the eyes of its people. These are the people that, during the 19th centuries, they used books like this to distort the Yoruba's history and water down our achievements and water down our systems. That is one of the reasons why people born within that century and even downwards have not appreciated our systems up until today. So just a quick one, please. This book, while there might actually be facts in it, it seems to be mad with so many inconsistencies. So try and see if you can cross-check what is being said here with other books written by other authors. And it's titled here, The History of the Yoruba People. You would expect that they would have gone the extra mile to make sure that everything that is written within the book is consistent with the actual facts. But honestly, from my little understanding of the Yoruba history, this guy here has distorted it so badly. Setilu from Nupe is the one that brought Ifa, Koburu. So you all remember this book that I got, and when I got it, I was incredibly happy about it because it's obviously the history of the Yoruba people. And I naively assumed that because it was published by Cambridge, it was going to be a very solid account. And even then, actually, I had a reservation from the fact that the author was Samuel Johnson, a converted Yoruba man. You understand? And I knew that there would have been some inconsistencies when it comes to subject of religion, but I didn't know it was going to be this serious. Honestly, I didn't know it was going to be this bad. So the first part that sparked my displeasure was even with the origin story and the accounts of we descending from Mecca, Lamurudu and what have you. I personally hate that origin story. If there's anything that I want to be expunged from our historical accounts, is that we descended from one Yeye Mecca, and that story took about 2 pages in this book, and I don't know why. My conclusion at the time was, when I was even reading it, was that if the Yoruba people have forgotten their origin story, they should leave it. A lot of people do not know where they came from because it's far back into the past. You understand? A lot of things, the story would have been diluted, it has been lost. So if we have forgotten our origin story, we should leave it alone and focus on the part of our history that we have verifiable facts about. Then I went slightly further when I was talking about the Yoruba religious system, and first I was disgruntled because only like about 5 pages was allocated to that whole chapter of Yoruba religion, which I think is insufficient for a book this size. Apart from some very unfamiliar nonsense that I came across, the part that got me angry the most was the depiction of Ishu as Satan. These were the mechanisms that was used to spread disinformation about our systems, and it's incredibly sinister to compile a book of this nature that should hold some bit of credibility and ascribe inconsistent accounts to our orishas, calling Eshu Satan. These were the mechanisms the European used against us. European kankan ló ṣe nǹkan kan sí wa, European kan àwa la ṣe nǹkan síra wa. Ẹ wá sí Europe, kẹ́ ẹ wá wo history. Àní títì kan wà tí mo gbà kọjá lọ́jọ́ tẹ́ bá rí òkúta tán fi ṣe.
ẹ gbàgbé gbogbo àwọn ilé tán máa ń kọ́ tí ó jẹ́ wípé magnificent àwòlánúlẹ̀ ẹ wá wo òkúta títì lásán mo dúró mbẹ̀ yẹn báyìí mo dẹ̀ ń wò títí mo fi rí yíà tán ṣe títì yẹn táwọn baba ńlá baba wọn in fact wọ́n pọ́n iṣẹ́ àwọn baba ńlá baba wọn lé ju iṣẹ́ táwọn ṣe ń sìn lọ nípa ilé kíkọ́ bọ́n bá sì máa renovate ilé wọ́n á fi abala kan lẹ̀ ní táwọn baba wọn fi kọ́ tí wọ́n máa jẹ́ kẹ́ ẹ rí wípé àmọ̀ tán fi kọ́ rèé kò sí mọ́ ṣe lè sọ ilé yẹn di kíní. So àwa la fọwọ́ yẹpẹrẹ mú history wa orísun sì ní history inú orísun ló wà odò tó bá sì gbàgbé orísun rẹ̀ dandan ni kò gbẹ. ǹgbẹ́ bóun náà ṣe ní kọ history tó wù wọ́n fún wa bóun náà ṣe ní pé èṣù ní Sátánì bẹ́ẹ̀ bá sì ń sọ fáwọn kìrìsìtẹ́nì kan ní ìsìn àti ẹ̀gbọ́n táwọn àwọn alákatakítí ẹ̀sìn àwọn yẹn ò ní gbọ́ bẹ́ẹ̀ bá ń sọ fún àwọn mùsùlùmí kan tó jálá láàfíà àtàwa kìrìsìtẹ́nì náà ní ìsìn wọ́n á ní kí irọ́ ni wọ́n á ní Sátánì ní èṣù irọ́ ni tó mú ọ̀pọ̀lọpọ̀ gbàdúrà tán rè fẹjọ́ ìsùn sun Ọlọ́run níbi tán ti fẹ́ lọ fẹjọ́ Sátánì sun Ọlọ́run bó lọ́lọ́run ẹ fẹ́ mọ̀ confuse Ọlọ́run ni anyways kò sẹ́ni tó lè confuse Ọlọ́run ṣùgbọ́n ńgbà tẹ́ bá ń béèrè nǹkan tẹ́ ẹ ní kọ́ Ọlọ́run fún yín ní nǹkan dúdú tẹ́ ń fẹjọ́ èèyàn dúdú sùn tó sì jẹ́ wípé funfun ni Ọlọ́run wò pé ń bá òun sọ bó ṣe rí inú ẹni tọ́lọ́run tí ò dálé èèyàn pupa tó rè bóra tán wá gbé ìdáhùn àdúrà rẹ̀ wá èèyàn pupa ni áńgẹ́lì bá ń lé ṣé yóò gbòòrè rẹ̀ fún ló dífá kẹ́ ẹ mọ́ fi Sátánì pé èṣù kìrìsìtẹ́nì lèmi ṣùgbọ́n òye yé mi nítorí ẹ̀ mo tún rí nínú orin bàbá wa yẹ wá níbi tó ti kọ wípé Sátánì dẹ̀yìn lẹ́yìn mi wọ́n sọ wípé èṣù dẹ̀yìn lẹ́yìn mi sẹ́ni gbogbo ìwọ tó o bá ń gbàdúrà tó ń fi Sátánì pé èṣù èmi ò confuse rẹ rèérò dáadáa gbàdúrà lé lórí ẹ̀mí mímọ́ tí ń gbénú wa tí ń gbénú tiẹ̀ náà béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé èṣù ni Sátánì nígbò bá fẹ́ lọ fẹjọ́ Sátánì sùn pé ìwọ Sátánì tó fẹ́ mọ́ fìyà jẹ mí jẹ ìran mi ìwọ Ọlọ́run bá ń gbámọ́lẹ̀ tó wá déwájú Ọlọ́run tó wá ní èṣù ìwọ èṣù Sátánì ọmọ fi ọrẹ rìn ni Sátánì yàtọ̀ sí èṣù èṣù kan ló wà pẹ̀lú Ọlọ́run tí Ọlọ́run lé láti ọ̀run wá sílé ayé kì í ṣe èṣù ara àwọn alálẹ̀ lèṣù wà Sátánì yàtọ̀ sí èṣù Lucifer yàtọ̀ sí èṣù ẹ mọ́ wà too religious ara ń tán fi tú wa jẹ ni wọ́n ti bà nǹkan jẹ́ ọ̀tọ̀ ní kárátà èṣù bẹ́ẹ̀ bá wá tún wá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn òrìṣà ilẹ̀ Yorùbá Ògún Ọya Ṣàngó nǹkankan inú kàtígórì tẹ̀sù wà nù gbogbo tẹ̀sù náà bá wá ń dá lára ń bẹ ṣé ìwọ èṣù jọ ti Sátánì ni èmi ò wá mọ̀ yun ṣùgbọ́n identity yàtọ̀ àkàwé history náà sì rí àkọ́ nǹkan kan lẹ̀ n tó ń ti àwọn oníṣẹ̀ṣe wa dòní náà nù ọ̀pọ̀lọpọ̀ kọ̀wé ìwé kan bíi bíbélì kìrìsìtẹ́nì ní bíbélì àwọn kìíní ní kùránù oríṣiríṣi ìwé fálówà oríṣiríṣi ìwé ìṣègùn lọ́wọ́ àwọn ẹlẹ́yọ kan ṣoṣo tí gbogbo wọn bìlíìfù nù ẹ̀ nígbàrá tí ń ba nǹkan jẹ́rìí mọ̀ sí o ìwọ̀nba ó sì mọ̀ wọ̀nba láwọn tó mọ àwọn kìíní ìbáyìí kọ́lọ́ mọ̀ jẹ́ ká ṣàì parẹ́ àwọn òyìnbó kúkú ti ń gbà máa lọ́wọ́ tọ́wọ́n bá sì lọ sí sínú ìwé ní ó bá di páàrì mọ́ béèrè history wa lọ́wọ́ wọn tó bá sì jẹ́ pọ́n náà ń kọ́ fún àwọn kọ̀ọ̀kan kúkọ̀ dálẹ̀. ẹ wo ẹ má ṣàbínú pé mo pẹ́ nu Abala Lerefe bó ṣe ká mi lára náà ni mo ṣe gba táìmù lórí ọmọkùnrin yìí o ìwé yẹn wọ́n ní kì í ṣe kíka ìwé burúkú ni o ẹni tó kọ ìkọkúkọ náà kọ bẹ́ẹ̀ yàtọ̀ sí eléyìí tí mo ra mẹ́nubà yẹn wọ́n lóríṣiríṣi nǹkan àdàmọ̀dì náà kọ síbẹ̀ náà kó jọ síbẹ̀ o n tí àwọn èèyàn ìlú òyìnbó tán tí ẹ ṣe ọmọ Áfíríkà tán fẹ́ mọ̀ nípa Áfíríkà tán fẹ́ mọ̀ nípa Yorùbá ń tán kà ń pa wa nìyẹn o kò yẹ yín ń tán kà ń pa wa ò nìyẹn o tán bá fi hùwà sí wa lọ́jọ́ ọ̀la tàbí àrọ́mọdọ́mọ wa ẹ wò ẹ mọ̀ bínú wọ́n ti kà ń pa wa o ń tẹ̀yìn gùn ọ̀pọ̀lọpọ̀ ò kárí. máa jókòó sí ẹ máa bá ẹ̀kọ́ àbóyáwó máa ti àlọ́dẹ iná ṣe pẹ̀lú fídíò àwọn ṣe pẹ̀lú ẹni wọ́n fi ṣe ẹni wọ́n sọ wọlé wọ́n ó rẹ̀ ẹjẹ́ tún padà sọ́dọ̀ ọmọ tí ń ya fídíò kiri ní BRT wọ́n ní tó ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹ̀ ní tó dùn òun nìyẹn pé bó lòun ó sì mọ̀ lọ bí iṣẹ́ tóun ó mọ̀ jí ń dàjí tóun ó dé BRT tóun ó mọ̀ tó gbọ̀nàgbọ̀nà ṣùgbọ́n ní òní báyìí wọ́n ní kò lójú 5 minutes lọ́nbẹ̀ tó sì tètè reverse wọ́n ló bá tún mú kámẹ́rà jáde ló bá tún ya fídíò wípé lọ́ọ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn rẹ̀ gan sóò léèyàn ń lu òyìnbó ni wípé àwa náà mọ̀ dúró ní bus stop ṣùgbọ́n ó yarí o lóun ò ní gbà o bẹ́ẹ̀ náà lárákùnrin ti ń kí fún yẹn ni pé bọ́ọ̀bà tiẹ̀ wá ya fídíò sọ́mọ̀ mú ojú àwọn èèyàn mọ́ ni
mo níyàn ò dáa tó lóòótọ́ ṣùgbọ́n ó bá jẹ́ wípé àtẹnumọ́ ní í ṣe kí gbogbo ẹ̀ lè dá tí yín náà ní í jà fún àbí kíjọba tètè gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ṣùgbọ́n wọ́n ṣe wá ń pariwo lé lórí náà ni ó wá ti di àfẹ́ká láráyé ń fẹ́ ná ìjọba gan ó ti rí fídíò rẹ̀ ẹ jẹ́ àwò bó ṣe lọ kì í ṣe ọkùnrin nìkan ló pariwo lé lórí àwọn obìnrin kan náà bóyá àwọn náà ń já tíkẹ́ẹ̀tì ńbẹ̀ wọ́n sọ wípé ní 5 minutes ló sá lò lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn rẹ̀ ń lo òyìnbó táwọn náà ìbá dúró ń bus stop. If you want to do content creator, go to garage. Go to garage, yo. I'm telling you, if you make any video today, I will take your phone. I'm not joking. I'm not joking, yo. If you make any video today, I'm not joking. She said she will take my phone. Why you holding my bag? Why you holding my bag? Why you holding my bag? Take your video. Take my video. What will you video? Take your video. I will make my video. There's no boss. I don't want me to make video. Go to video. I should go to garage. Go to leave my alone. Go to leave my alone. Go to garage. I don't understand. Go to garage. Force me now. Go to garage. I don't let your video. I make my video. Go to let your video. I make my video. You can just come again. ó jọ lẹ́ni pé wọ́n ti fọwọ́ gbá kámẹ́rà rẹ̀ ẹ̀yẹn fóònù ẹ̀ bọ́lẹ̀ àfi gbogbo ẹ̀ ṣe hangi báyìí wọ́n lè ní ó mọ̀ méèkì fídíò pátápátá ó ní kó mọ̀ sójú rẹ̀ ń bẹ̀ ìwọ náà ò sì ní yọjú sínú fídíò rẹ̀ ṣùgbọ́n wípé ó méèkì fídíò láti tún nǹkan ṣe ebi yóò fi rọrùn fún gbogbo wa náà ni ṣùgbọ́n bí àwa mọ̀ ẹlòmíín dúró 30 minutes mo lọ UK lọ́jọ́ sí mo fẹ́ dúró 45 minutes mo jẹ́ pé bọ́ọ̀sì ti ń bọ̀ ṣùgbọ́n ó ti rí time tí bọ́ọ̀sì ó dé o ó bá wá wọ̀ kó o dúró ó bá wọ̀ kó sọdá sódì kejì kó rèé wọ bọ́ọ̀sì tí ó já ọ síbì kan tó tún fi mú bọ́ọ̀sì míì ẹ̀ mú bọ́ọ̀sì ní UK. ẹ wo ẹ̀kọ́ kọ́ la wá kọ́ nínú iléèwé yìí o àwa wo bó ṣe ń lọ ní o mo rí tí gbogbo wọn wérí mo kọ́kọ́ rò pé léèké ó ní ṣùgbọ́n wọ́n ní skul ní ìgbà tèmi náà ń gbọ́ science I love science wọ́n sì mọ ọkọ wọn rè ìgbà táà náà rí i ṣe agùnbánirọ̀ ní Sókótó náà lẹ̀ ń wò yìí o ilẹ̀ ẹlẹ́mìí wọn jókòó sí ní tá a fẹ́ fi hàn yín náà nù. ṣé wọ́n mọ̀ ra àga fún wọn ni àbọ̀n ní kán jókòó lẹ́ẹ̀lẹ́ àbí ẹ̀sìn náà ni torí mọ́sálásí wọn ìlú àga ń bẹ̀ ni mo ṣe wá fẹ́ béèrè ẹgbọ́ torí ńgbà tẹ́mi eré ṣe àgùnbánirọ̀ tí mo ṣe tíṣà ní Sókótó mo rí i wípé wọ́n ní àga bó tiẹ̀ jẹ́ wípé a lè mọ́ rí ju ọmọ kan sí méjì lọ ọjọ́ ẹ̀gzáàmù náà rẹ̀ àwa láàbọ̀ kọ́ bá àtúrẹ́ ń sí ni kí ló wá dé táwọn ọmọ ìjókòó lẹ́ẹ̀lẹ̀ àbílẹ̀ kéwú nì sáyẹ̀nsì ni mò ń gbọ́ yìí ṣé wọ́n fi ṣe ti ọ̀rọ̀ mọ́sálásí ni àwọn ọmọ ìsàmúra white náà tún wọ̀ bóun náà ṣe mọ̀ọ́mọ̀ jẹ́ káwọn ọmọ ìmọ̀ jókòó sínú eruku ńlẹ̀ẹ̀lẹ̀ pẹ̀lú aṣọ white tàn wọ̀. ó dáa ní báyìí lórí ọ̀rọ̀ ti Iran Israel àti Amẹ́ríkà ẹja sáré fún yín ní tip of the iceberg torí nínú àkójọpọ̀ ròyìn a sì ń gbé àwọn ambassador méjèèjì ìyẹn ti Israel àti Iran wọ́n tún ti gbalé iléèwé ìròyìn míì lọ wọ́n ti lọ ṣe interview kí náà ṣe àmúbọ̀sùn ẹja sáré fún yín ní ìtọ́wò tá a mọ dúdún ọbẹ̀ níbi tá a ti gbọ́ tán ní Iran sọ wípé bẹ́ẹ̀ bá gbọ̀nà ìbùrú yọ sáwọn àwọn náà gbọ̀nà míì yọ sí yín o wípé lẹ́yìn ìgbà tí àwọn ti wá parí iṣẹ́ lórí gbogbo àwọn military base ní Gulf countries pé àwọn ò fẹ́ dàbí ọ̀tá sí Saudi Arabia sí Qatar sí Dubai UAE àtàwọn yòókù bẹ́ẹ̀ lọ wípé àwọn fẹ́ mọ tágẹ́ẹ̀tì wọn still o ṣùgbọ́n kì í ṣe n tó jọmọ́ tí wọ́n gangan lórílẹ̀‐èdè wọn làwọn fẹ́ mọ tágẹ́ẹ̀tì gbogbo influence gbogbo business àti interest ti America ń bẹ tí iléeṣẹ́ Google bá wà ń bẹ tí iléeṣẹ́ IBM bá wà ń bẹ tí iléeṣẹ́ gbogbo iléeṣẹ́ Amẹ́ríkà ní vida gbogbo ẹ̀ pátápátá wọ́n kódà kí CNN wà ń bẹ̀ wọ́n ní gbogbo bẹ̀ làwọn mọ̀ tágẹ́ẹ̀tì báyìí o pé kí àwọn Arab country yòókù mọ̀ bínú o. mo ní ó dáa ẹ máa fẹ̀ lójú Amẹ́ríkà náà ò ṣetán pẹ̀lú yín bẹ́ẹ̀ náà la tún gbọ́ tán sọ wípé léyìí tí ó jẹ́ ọmọ kẹ̀mẹ́nẹ̀ Ayatollah tán fi joyè àwòdì wọ́n ní kò tí ì lè gbẹ̀dìyẹ o àwọn ò tí ì rí kó jáde o páálí ni wọ́n fi ń ṣe identity rẹ̀ só ti kú ni sóye ni gbogbo ẹ̀ bá nínú àkójọpọ̀ ròyìn lónìí ẹ̀mọ́jẹ̀ ń gba táìmù yín ẹjá tẹ̀síwájú. láyé àwọn bàbá wa tí Yorùbá kan bá mú kí tó bá dé gà Fúlàní bàbá Musa ẹ fún mi ní wàrà ẹ tún tọrọ ni ṣé báwọn ọmọ nìyẹn hey Muhammadu báwọn bu wàrà kíákíá ọyá àbí látẹ̀ kankan ládé ni kí ló dé tó ti fún wọn. wọn máa sáré báwọn bu wàrà tí Fúlàní bá dé oko bàbá o ẹ jọ ẹ fún mi lágbàdo àbí iṣu báwo lè ṣe máa ń ṣe bàbá Mahmudu tẹ́ bàbá mi lóko gan kò ẹ yá àgbàṣe bá gbàdo nìyẹn àbísù nìyẹn ẹ lọ wù mélòó ni tá a fẹ́ jẹ wọ́n máa fura wọn níṣu wọ́n máa dé oko àlà àwọn ọmọ máa dúró sí etí àlà àwọn ọmọ wọ́n máa dúró sí etí àlà màálù wọn máa jẹun lé àlà bàbá ọmọ yẹn á lọ bá bàbá ní oko wọ́n jọ máa ṣe fàájì wọ́n máa sọ̀rọ̀ tó dùn tó dùn wọ́n jọ máa rẹ́rìn
tó bá yá wọn máa kúrò níbẹ̀ wọn tó máa bọ́ sí aláko ẹlòmíì wọn tó máa bọ́ síbẹ̀ wọn tó máa ṣe fàájì ìsìn kọ́ àwọn ọmọ àlè tí wàá pọ̀ jù sí. Àmọ̀nà tètè wá o, àmọ̀nà tètè wá. Àmọ̀nà tètè wá o, àmọ̀nà tètè máa bọ̀ wá. Ayé ń dàrú o, àmọ̀nà tètè wá. Ẹ̀ṣẹ̀ ń gorí ẹ̀ṣẹ̀ lójoojúmọ́, ayé máa dòkiri kodo. Àmọ̀nà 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 o, àmọ̀nà tètè wá o, àmọ̀nà tètè wá. Ayé ń dàrú o, àmọ̀nà tètè wá. Mama jayé dàrú o, àmọ̀nà tètè wá. Àní tẹ bá wọnú ayé, a ó rí páyé ń dòdò lọ, orílẹ̀-èdè ń dìde sí ìra wọn, ogun àtọ̀tẹ̀ ń ṣẹlẹ̀ o. Mo lógun nílé, ogun lóko, wàhálà ayé yìí má papọ̀ jù, alágbàwí tètè máa bọ̀ wá. Mo ní láyé àtijọ́, ohun gbogbo ń lọ déédéé. Òjò ń rọ̀ lásìkò rẹ̀ o, òòrùn ń rọ̀ lásìkò rẹ̀ o, òṣùpá ń yọ lásìkò rẹ̀ o, ọyẹ́ ń mú lásìkò rẹ̀ o, iṣu ń jáde lásìkò rẹ̀ o, àgbàdo ń jáde lásìkò rẹ̀ o. Àní láyé àtijọ́ ohun gbogbo ń lọ déédéé. Mo ní láì fọ̀rọ̀gùn rárá, ohun gbogbo ń lọ déédéé. Ọ̀làjú lóde láyé bàjẹ́, àwọn tó ń sọ lórí wa. Ọ̀kánjúwà ló pọ̀jù o. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè, ayé ẹ̀jẹ̀ afura. Àní dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè o, ayé ẹ̀jẹ̀ afura. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè o, ayé ẹ̀jẹ̀ afura. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè, ayé ẹ̀jẹ̀ afura. Ẹ jẹ́ ká gbàdúrà sólùwà o, kí wàhálà má ṣẹlẹ̀ o. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ayé, ẹ̀yin àyànfẹ́ olúwa gbogbo, ẹ jẹ́ ká parapọ̀ o, ká gbàdúrà sólùwà. Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o, ìrònúpìwàdà ló ń tọrọ. Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o, ìrònúpìwàdà ló ń tọrọ. Ká béèrè fún dáríjì ẹ̀ṣẹ̀ wa, aláàánú lolúwa. Bó ti rí nígbà Nóà, ó ń bẹ nísìnyí o. Bó ti rí nígbà Nóà, ó ń bẹ nísìnyí o. Ọ̀pọ̀ ló ti mí sọ wípé Jésù ò ní dé mọ́ o. Àmọ̀nà tètè wá o, àmọ̀nà tètè wá. Orílẹ̀-èdè ń dìde síra wọn. Ẹ wo ọdún tí bàbá yìí ti kọrin. Ẹ wo ọdún tí bàbá yìí ti kọrin, Evangelist Adélakùn náà kọ́. Wọ́n láláàánú lolúwa, àwọn olórí wa, wọ́n ní ọ̀kánjúà, wọ̀nbìlíkì wọ̀nbíà. Ẹ wá ìgbà kan ti kọ́, nǹkan ò tí ì le tó báyìí gan gbà. Kámọ̀nà tètè dé ní o. Orílẹ̀-èdè ń dìde síra wọn o. Ṣé kò rí bẹ́ẹ̀? Ogun lọ́tún, ogun níwá, ogun lẹ́yìn. Ó dáa, wọ́n ní ká sì mọ gbàdúrà náà ni o. Ẹ wo ọdún tá a ti ń gbàdúrà bọ̀. Ẹ wò. Sẹ́ẹ̀sì rírí one thing about ọ̀làjú ni wípé bó ṣe ń túnlé ayé ṣe náà ló tó ń balẹ̀ ayé jẹ́. In fact, mo lè ní ọ̀làjú ó ń súnlé ayé síwájú ní bí ìlọ́po 10, ó ń sún padà sẹ́yìn bí ìlọ́po 15. Torí ẹ wo nǹkan ìjà ogun, ọ̀làjú ló dé bá gbogbo wọn ju àdó olóró, wọn ju drones yẹn o. Ẹ wá wo láàárín ọ̀sẹ̀ kan síra wọn tí Amẹ́ríkà àti Iran àti Israel ti bẹ̀rẹ̀ ìjà. Ẹ wo nǹkan ti bàjẹ́. Ẹ wá dúró tó ti bàjẹ́. Ó dáa, mo kí yín káàbọ̀ bó ti rí nígbà ayé Nóà ló ń bẹ nísìnyí o. Ìbá Nóà yín náà rèé o. Adúpẹ́ ibà ronúpìwàdà, ẹ̀jẹ̀ ronúpìwàdà kákúrò náà ẹ̀ṣẹ̀ wa. Bẹ́ẹ̀ni bá tún wà tèmi ṣe, ìwọ náà tún tiẹ̀ ṣe, tẹ́nì náà tún tiẹ̀ ṣe. Àárí ilé ayé gbé, kí ló le nílé ayé yìí, kí ló le tó ilé ayé àfọ́bà fílẹ̀. Àmúlẹ̀mọ́fò àápò ń bẹ́ẹ̀ bó pẹ́ bóyá, kí wàá la fẹ́ jíyìn fọ̀lọ́hùn. Ó dá àwọn ilé ìmọ̀ fi kí káàbọ̀ sínú ìròyìn tòní. Ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọmọdé tí mọ́ wẹ̀ta tí ń bá gbà jẹ wọ́n ní ọmọdé gbọ́n àgbàgbọ́n láì dálẹ̀ ìfẹ́. Wọ́n sì ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbà lágbà owó kèrègbè. Wọ́n sì lọ́wọ́ ọmọdé náà ò tó pẹpẹ o, tàgbà lágbà náà ò wọ kèrègbè. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run kó wa pọ̀ bí àtàgbà àtọmọdé àjọ ń kọ́ mọ́ lùbọ́ ni o. Àjọ ń fi ọgbọ́n wa sọgbọ́n torí wọ́n ní ọgbọ́n ẹnìkan ò jọ, ìmọ̀ràn ẹnìkan ò sunwọ̀n. Torí ẹ̀ ni Ọlọ́run ṣe fi wá tira wa. Abẹ́ẹ̀rí Ọlọ́run á dúró ti gbogbo wa o. Ìbà àti ìyọ̀lẹ́sọ́ Ọlọ́run lọ́rùn yín náà rèé o. Ìbà Ọlọ́run ní bá wa ṣe, àwọn ọmọ kankan ṣe o. Ọlọ́run jọ̀ọ́ mọ́ fún wa ṣe lórí ìkànnì yìí o. Gbogbo ọmọlé aláyọ̀ yìí mọ́ fún kankan nù wa ṣe. Ẹ̀rù báyìí Ọlọ́run ò ní fún yín ṣe, ò ní fẹ́mi náà ṣe, ṣùgbọ́n yóò bá wa ṣe, yóò bá yín ṣe.
Ọlọ́run ó bá yín ṣe àdúrà tí mo ń bá bàbá Sunday Igboho nù. Ọlọ́run jọ bá ń bá ṣe mọ́ fún ṣe bá ń bá ṣe wọ́n bá fún ṣe. Àwọn kan ní ń rojọ́ jù, àwọn kan ní ìmọ̀ ń sọ̀rọ̀ àṣírí jù. Tó o bá wá mú lé lọ́wọ́ pé o fẹ́ jẹ́ kó ṣe o pé o fẹ́ fún ṣe lè lọ sọ̀rọ̀ nígbà tí yóò sọ̀rọ̀ bá wà lọ́wọ́ rẹ̀ o bá ti yá ọ ló ṣe abẹ́ẹ̀rí Ọlọ́run jọ̀ọ́ mọ́ fún Sunday Igboho ṣe o bá ń bá ṣe mọ́ fún ṣe mọ́ ó ti kó lẹ́bù tó mọ́ fún ṣe mọ́ fún ṣe mọ́ bá ń bá ṣe ni ọ̀tá pọ̀ jẹ́nìmí lọ bá ń bá ṣe àìmọ́ rìn kórí mọ́ mi gbogbo ara ní ti a lọ́wọ́ bẹ́ẹ̀mí náà ṣe báwọn olólùfẹ́ wa náà ṣe Olúwa mọ́ fún wa ṣe má ti kó lẹ́bù mọ́ fún wa ṣe mọ́ bá wa ṣe Ọlọ́run a dúpẹ́ àfihàn fún orúkọ rẹ ògo hallelujah ọpẹ́ ló ń jẹ rẹ Olúwa orúkọ rẹ láfi bẹ̀rẹ̀ ètò láfi sílẹ̀ ètò bẹ́ẹ̀ náà ni bàbá fi parí ìwọ ni alpha àti omega ìbẹ̀rẹ̀ àtòpín orúkọ rẹ náà láfi parí ètò torí ìwọ ni ọba olùmẹ̀tò Ọlọ́run ní tó èèyàn kankan ò mọ nǹkan kan tó ó dá o gbogbo tá a bá wá sọ lónìí ìwọ Ọlọ́run jẹ́ kí àwọn èèyàn gbọ́ dáadáa gbogbo tá a bá wá sọ lónìí ìwọ Ọlọ́run a kó sínú ọ̀rọ̀ rẹ ni kó jẹ́ kán gbọ́ mọ́ jẹ́ kán gbọ́ tiwa silent àwa pátápátá kó wá gbóhùn tiẹ̀ sókè ibà dá ogun ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run náà rẹ̀ ibà fi ìfolúwa fòkó fólúwa ibà yọ̀ mí kó ibà kà síwájú ibà ọ̀pákọ́ kó pé kí ọkọ̀ àwọn 616 èmi náà ní ibà ọ̀pàpà parada níbi tí àyà ti ń parada tó ń dọ̀gá rẹ̀ parada òdà àyànú Abala kọ́mẹ́sì ṣàbẹ̀lẹ̀ yìí olólùfẹ́ wa ibà sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀ bọ́ bá ti wá kófìrí ẹni tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ ìwọ náà mọ̀ ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ o gbalé símọ́nà tán kọ́ ọmọ bá gbalé símọ́níyà ibà fọgbọ́n ṣe ibà jọgẹ̀dẹ̀ sọ́bọ̀ wọn ibà péwèrè lọ́kàn ìyàwó kó lè jà rọ́nà lọ ibà rìn gínìgínì tí kúmíyàn ti kúyù rìn gínìgínì ibà àfipàkà ibà Sanawole mi náà ní ibà inú mi dùn ibà yọ̀ mí kún ibà múlùdùn yín náà rí o ibà fayọ̀ pọ̀ tiẹ̀ èmi náà ní ibà gbé wọn débẹ̀ mi náà ń pè ní ibà kọ̀nfàmù ẹ̀kú tó sẹ́ndì ẹ̀ mọ́ bá wọn sẹ́ndì ìròyìn fọ́gàn náà o bọ́ bá ti kófìrí ipò ṣe mistake padà wá síbi tó ti ṣe mistake kí wọ́n náà wá ṣe àtúnṣe ibẹ̀ ni o mọ́ lọ sí ẹ̀yìn ìtàgé wọ́n bá ṣe mistake iwájú ìtàgé náà ni kò ti wá ṣe àtúnṣe mi náà ní bá alẹ́jẹ́lì bá rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì kí ni alẹ́jẹ́lì rìpọ̀tẹ́lì ni ó dá ibà kéde fún Yorùbá Nation àti fún Oòduà Nation káfàtà mo rò pé òye ti ń yé wa báyìí practical ti bẹ̀rẹ̀ Ọlọ́run ti bẹ̀rẹ̀ practical theory ní gbogbo eléyìí tẹ́ rí tá a ṣe sẹ́yìn theory bó ṣe yé oníkálukú tó bó ṣe yé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ní ìsìn Ọlọ́run ti gbàṣẹ́ ṣe ó ti ń ṣe practical ẹ mọ́ bínú orí o àìbínú orí ká fi fìlà déèdì ẹ fi bàbá Sunday Igboho lẹ̀ alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn tòní gbogbo eléyìí tẹ́ bá pàdé inú Abala Lerefe ayọjú lójú fèrèsé ni ó ti dàfẹ́ ẹ̀yìn tègún fi sọ àwọn àmọ́ kànlẹ̀kùn wọlé ní ìsìn torí fìrìbò sílẹ̀kùn ẹ̀ ń bá ní kọ́kọ́rọ́ ní ó sí o lórí ọ̀kí tó mẹ́nu lé lórí ọ̀rọ̀ ti Gumi ẹ̀rí adúrún ti Gumi sọ lánàá àwọn èèyàn kan mọ̀ tún yín Gumi ni wọ́n ní ajẹ́pàwọn ò ní fojú mọ̀nàfíkì wo Gumi mọ́ wípé nítorí wípé ìjọba gangan ló lọ́wọ́ ń bẹ̀ mo ní àti Gumi àtijọba the same thing ni wọ́n gbogbo ọ̀rọ̀ àlùfàǹsà tí wọ́n sọ lẹ́nu negotiation wàá jẹ́ kìnnì tó láti ẹ̀wà sọ fún wa wípé ìjọba máa dírẹ́sì wọn ó mọ fóònù nọ́mbà wọn mọ̀ wọn torúkọ ó mọ̀ wọn báyìí néèmù ó mọ̀ NIN wọn ó mọ gbogbo nọ́mbà wọn kí ló dé tí ò sọ fún ìjọba pé ó yá ẹ lọ pa wọn mọ́ location tó ní ó sọ pé ká mọ negotiate pẹ̀lú wọn kódà alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn wa mi ò fẹ́ pẹ́ lónìí á padà sọ́dọ̀ ambassador méjèèjì ambassador Israel ambassador àti ambassador Iran ṣùgbọ́n orí different platform náà ti lọ sọ̀rọ̀ wọ́n tún padà mọ́ pé wọ́n padà wá sọ̀rọ̀ torí gbogbo eléyìí tán lọ ṣe ní Arise TV yẹn eré ọwọ́ ni wọ́n bá àgbọ̀n kankan lẹ́nu wọn bẹ́ẹ̀ bá rí tí Israel ṣe ń sọ̀rọ̀ bí ṣe ń làágùn wọ́n bí léèrè débì kan wípé kí ló dé tí wọ́n náà ní tó rè ń da ìlú onílùú ṣé ìwọ ni UN fún lágbára láti mọ́ regulate ẹni tó máa ní nuclear weapon àtẹni tí ò ní ni ẹ bá gbọ́ èsì tó fi dáhùn. orí Channels TV ló lọ wọ́n bí léèrè dáadáa ń bẹ̀ bó ti ẹ̀jẹ̀ pé tó bí náà ó rán ju question yẹn sí ni ó ń jù sí ni. pé convince àwọn aráyé wípé ń tẹ́ lọ ṣe ní ìránù yìí ó bófin mu ó sọ̀rọ̀ àágbọ̀ tiẹ̀ bẹ́ẹ̀ náà lápadà dé ọ̀dọ̀ akálòlò torí wọ́n ní bó pẹ́ títí akálòlò pé bàbá akálòlò ambassador Iran sí Nàìjíríà kò rí bàbá pé orí bá lódó lé o gbà mí yóò fàsẹ́yìn gan yóò pé kó kàn kálòlò nítorí pé kò sọ̀tọ̀ lẹ́nu rẹ̀ bẹ́ẹ̀ bá sì gbọ́ ọ̀rọ̀ ẹnu rẹ̀ English ẹnu rẹ̀ ó gbé ìbojú ti ambassador Israel lọ ṣùgbọ́n irọ́ ní ń pa Ọlọ́run ọba mọ̀ mo rí irọ́ báyìí nítorí pé mo jẹ́ kìrìsìtẹ́nì ó dà àgbọ̀ ti apá kìíní àgbọ̀ tapá kejì èmi tí mọ̀ pé wọ́n ń padà bọ̀ bàbá tí wàá pò ń bẹ̀ tán àyà lórí ọ̀rọ̀ ti PDP
wọ́n ti fọ́lé agbọ́n. Wike kò sì yẹ̀ lẹ́yìn Wike o. Mọ́ bọ̀dà Ṣèyí Mákindé ti wá sọ̀rọ̀ sókè ní ìsìn. Kí ni bọ̀dà Ṣèyí Mákindé ó sọ ojú òtí ẹ̀ tí wọ́n ní mẹ́ẹ̀ bá kàwọn lé ní èjì táwọn pọ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n ní ìsìn táwọn ojú méjì lọ táwọn jẹ́ gómìnà nínú ẹgbẹ́ PDP. Mo níbò lẹ́sẹ̀ wá wọra yín ràn tí gbogbo wọn ẹjọ́ ń ṣèpàdé àrí nígbà tẹ́ ń kóra yín kiri tẹ́ ń dìmọ̀lù tẹ́ ń ṣe bí ẹni wípé ẹ wà 45 ní ìsìn ẹ wo àwọn tó ti catapult lánàá ní ti Zamfara catapult aṣọ púpọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ wọ́n ní ojú òtí àwọn páwọn kù méjì. Ó ní we are only two remaining PDP says Governor Makinde. Ó ní kò bá nǹkan jẹ́ ó láwọn sì dúró dìdí àwọn lọ Supreme Court àmúbọ̀ àti gbogbo ohun tó rọ̀ mọ́ àmúwá lónìí náà ni kò ní dọ́là bàbá ti wá kó ń bẹ́ tán á sáré dé India níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ń fi ìyà jẹ ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ wọ́n ní ẹ gbàgbé o lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà mọ̀ sí wàhù láwọn orílẹ̀-èdè tó máa ń lọ wọ́n ní ṣùgbọ́n ti India yìí wọ́n ní wọ́n humanize àwọn ọmọ Nàìjíríà bẹ́ẹ̀. Mọ́nísọ̀rọ̀ náà ti ń ṣe ìran kan ní ẹlẹ́yàmẹ̀yà kó níranmọ̀ràn dá tí ẹ mọ̀ wọ́n ní àyà sọ́ọ̀gì burúkú tó kọ́ mi ìwọ kọ́ ló kọ́ mi Olúwa kọ́ mi mọ́ mi Tóyìn náà rí lò àti mọ́ mi Olúwa Tóyìn ọ̀nà kọ́ mi dá tí ẹ mọ̀ ó dẹ̀ já pọ̀ mẹ́ à ń bọ̀ áfún ilẹ̀kùnrẹ́rẹ́ ròyìn àwọn àyà lọ́dọ̀ Dangote torí àwọn èèyàn ń pariwo lé Dangote lórí pé kí ló dé séwọ́ nìkan ni epo wọn l'Amẹ́ríkà náà ṣùgbọ́n kó wọn tó yìí adúrú owó tó fi lé yìí ìgbà tá a fi jí lónìí wọn náà ti tún já 100 naira wà lẹ́ẹ̀mẹ́ nígbà tàbí pọ̀ jù wọn níbẹ̀ ni fún ọmọ Nàìjíríà ò bá mọ ráìtì wọn táwọn pariwo sókè kò ní já 100 naira wà lẹ́ ṣùgbọ́n ìkan lára àwọn òṣìṣẹ́ rẹ̀ ẹ mọ̀ pé ẹni tó jẹ́ olórí ibẹ̀ lẹ́yìn Dangote bíi second in person second in command ó rà pé ọmọ India ni kò sí bẹ́ẹ̀ mọ́ bóyá lè ní bóyá ó ti parí tẹ́nà rẹ̀ ní contract ẹ̀ ti parí ṣùgbọ́n ẹlòmíì tó wá gbapò rẹ̀ ló wá ń sọ̀rọ̀ ní ìsinyìí o wọ́n ní wọ́n ti explain reason tí àwọn fi ń bí owó sókè táwọn ń fà wálẹ̀ bẹ́ẹ̀ náà ni ìjà sì ń lọ ní Iran wọ́n ti ẹ̀ níbì kan wà tán ń pè ní Strait of Hormuz wọ́n ní tí Iran yarí pa àwọn ò ní jẹ́ kí epo kọjá ń bẹ̀ àti ẹ̀ ń gbọ́ tí Iran tún fún àwọn orílẹ̀-èdè Europe kan ní condition France wọ́n náà sọ pé tí àwọn bá fẹ́ kán gbà àwọn láì kan mọ́ gbé epo kọjá wípé kán lé àwọn ambassador Israeli dànù láwọn orílẹ̀-èdè wọn mọ̀ ní Iran náà ń gapá Iran ò lè dojúkọ wọn lè dojúkọ Amẹ́ríkà ṣùgbọ́n gbogbo tí Amẹ́ríkà bá ní interest sí wọ́n fẹ́ mọ́ dojúkọ ṣèjọ àdó olóró sí France ṣùgbọ́n France náà wọ́n gbà wọ́n láàyè ń lu wọn torí wọ́n wà lẹ́yìn wọn wọ́n sọ nǹkan kan láti jọ àwa ti sọ̀rọ̀ ìta ló ti sọ̀rọ̀ ẹ̀yin Israel àti USA làwà nítorí bá fẹ́ dá lára ká mọ̀ wò tó oríṣiríṣi náà ń ṣe àfún ilẹ̀kùnrẹ́rẹ́ ròyìn bàbá tí kò ń bí ìtàn àfún ilẹ̀kùnrẹ́rẹ́ lórí ti Dangote mi ò mélé mọ́ o ó dá a sọ́pọ̀ náà àkójọpọ̀ ròyìn torí ààrẹ Tinubu ti ọ̀dà ìwé kan kó 100,000 CNG conversion kits nationwide kan kó jáde mo ní kí ló dé ẹ̀ ṣe ní kan kúkú mówó epo wálẹ̀ ó ṣe jẹ́dà ilẹ̀ ní kan kó 100,000 CNG kit táwọn èèyàn sì ń bẹ̀rù mọ́tò yìí tí ń lo gáàsì wọ́n ní wọ́n rí kan sí kan náà ni mo ní irọ́ wọ́n gbìyànjú ṣùgbọ́n omi pọ̀ jọ́ka lọ bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tó jọ mọ́ Iran àmúbọ̀ àfún lẹ́kùnrẹ́rẹ́ ròyìn ibi tí ọ̀rọ̀ dádé dúró bẹ́ẹ̀ náà ni wọ́n sì ń wá ọmọ Kàmẹ́nẹ́ Ayatollah tó gorí oyè tó gbapò bàbá rẹ̀ àti ìrìsójú bá àwùjọ ara wa rí báyìí sí àwọn kan kọ́kọ́ ló kú létà wọn ní Israel náà ló confirm ẹ̀ kò kú létà wọn confirm ẹ̀ wọ́n ní kò kú mọ́ wọ́n ní ṣùgbọ́n ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà nítorí pé àdó olóró bá àwọn rọ́bùs wọ́n dà lé lórí bóyá bọ́n ló wà bá bóyá kò pọ̀ bóyá ó pọ̀ nígbà tán wá fi ọ́ joyè àwòdì tó wà á lè gbóró mọ́ díẹ̀ débi pé ó gbé yẹ díẹ̀ àwọn àti ẹ̀rí ọsójú wọn wá ń fi kíní páálí wọ́n fi ń ṣe íméèjì ẹ̀ ọjọ́ tán inaugurate ẹ̀ náà àárí ọ ṣé gbogbo yín ń lo àfẹ́ẹ̀rí ni ṣé ń pòórá ni àdúrò ti Sokoto àdúrò ìwọ ọmọ náà tán fi sí orí oyè ṣé kò tí ìkú lóòótọ́ àbí wọ́n fi ń tú ajẹ́ gbogbo ohun tí ó jẹ́ update lórí ọ̀rọ̀ ogun Iran àmúbọ̀wá fún yín lónìí náà ni kò ní dọ̀la oúnjẹ a sì níròyìn tó kún lẹ̀ báyìí lónìí náà ni kò ní dọ̀la bàbá tí wàá kó ń bẹ̀ tán á fún yín ní ààbò lórí ọ̀rọ̀ àwọn ambassador tán yẹn o wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tí ààrẹ olódóodẹ tán deploy àwọn ambassador lọ torí mi ti rí kíní lánàá mo ní só ti bẹ̀rẹ̀ ẹsẹ́ ni ti ń ju flag báyìí ìyẹn rẹnu ọmọ kiri
wọ́n lọ́pọ̀lọpọ̀ orílẹ̀-èdè yẹn reject wọn, wọ́n ní India ló léwájú, gbogbo táná rán lọ sí India wọ́n náà ti dán padà. FFK Germany náà gbẹ̀yìn lọ àti ìmọ̀ bóyá Germany ó gba ìdí tán ṣe reject wọn. A sọ lónìí náà ni kò ní dọ̀là bàbá ti wá kó ń bẹ̀ tán. Bàbá ti wá kó ń bẹ̀ tẹ́lẹ̀ láàfi káde àkórí ìròyìn àbẹ̀pẹ́ rárá à ń gbé former military officer kan bọ̀, Atọ́lágbé lórúkọ wọn. Àwọn náà wá ń ṣàlàyé fún wa wípé ìdí tí àwọn bandit ìyẹn retired Major General Anthony Atọ́lágbé, former field commander operation Safe Haven, wọ́n ṣe retire ni Safe Haven, wọ́n ṣe retire ni. Wọ́n ní ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí tán fi mọ́ jí àwọn èèyàn gbé, wọ́n ní wọ́n ń lò wọ́n gẹ́gẹ́ bí human shield from military, wọ́n fi wọ́n bojú wọn láàánú mọ́ wò ní fíìmù. Àmọ́ wò téèyàn kan yóò rè jalè báńkì, yóò wá di ìkànnú àwọn òṣìṣẹ́ báńkì mú, yóò lóhun pa, yóò fìbọn sí lórí wípé báwọn ọlọ́pàá ò bá pò ń bẹ̀ wọ́n máa fi wọ́n negotiate ni. Wọ́n ní ìdí tán fi ń jí àwọn èèyàn gbénu, ṣé kò wá sí ọ̀nà tán lè fi dẹ́kun àjìmọ̀ àti wọ́n jíyàn ni? Ṣé kò sọ́nà tán lè fi kó àwọn ará bí ìlọ́gbọ́n wípé ẹ jí wọn gbé o, you meet your Waterloo. À ń bọ̀ bẹ́ẹ̀ wọ́n ń sọ púpọ̀ lọ́rọ̀ àní díjú báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa ní pápápá. Ẹja wọnú abala tí wọ́n mọ̀ tẹ̀lé Abala Sanawole, abala àfi pàkà ibi tá a ti mọ̀ ya picture wa. Wọ́n ní lo picture kankan nù wa fún RIP láti Ọlọ́run Èdùmàrè, wọ́n ní rip wa láti Ọlọ́run. Ó yẹ wẹ̀yẹ o, mọ́ mi tó yin nọ́rì ẹ̀yin lẹ́ máa lead wa. Kí máa ń sọ ẹ sọ sí mi létí. Wọ́n ní dá tí ẹ mọ̀, wọ́n ní ẹ sọ pé dá tí ẹ mọ̀ pàpàpà súpé. Ẹ̀yin lè ní sọ bẹ́ẹ̀, àmọ́ mi tó yin nọ́rì ẹ̀ mọ̀ deny nísìn pàpàpà súpé. Isn't it? Is it? Happy paka. Àṣìwẹ̀dẹ̀ lọ́la. Àmọ́ mi tó iná rí àwọn slang yìí. Ó dá alákọ̀ọ́kọ́ náà abala fi pàkà ẹjẹ́ àyà ní ọ̀dọ̀ arákùnrin kan tó rúkọ rẹ̀ ń jẹ́ What's Popping lórí ẹ̀rọ agbágbé Twitter tó ń jẹ́ X ní ìsìn. Sarki ló kọ rẹ̀ gangan, ṣùgbọ́n What's Popping gangan ni ìnagijẹ rẹ̀. Níbi tá a ti gbọ́ wọn ní ọwọ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti bà. Mo ní kí ló ṣe? Wọ́n ní sọkúsọ rẹ̀ pọ̀. Mo ní tó bá jẹ́ pé ti ọ̀rọ̀ sọkúsọ ni àwọn tẹ́ẹ̀mù pọ̀. Wọ́n ní lórí ọ̀rọ̀ Iran, wọ́n ní ó ń sọ oríṣiríṣi tó lè dá wàhálà lẹ̀, pé ó ń bu pẹtiróòlù síná. Mo ní ẹ̀sìn máa bọ̀ lọ́dọ̀ àwọn aláàfáà tí máa ṣe wá sí ọ̀ràn yìí. Wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá náà. Wọ́n ní where do I sign up to join this war against Israel in support of Iran? Òun ló sọ bẹ́ẹ̀. Lára àwọn nǹkan tó kọ́ tán fi invite èrè o. Ẹlẹ́ẹ̀kejì wọ́n ní hopefully Iran doesn't stop until Israel and Dubai resemble Gaza. Pé ó ń inflate, ó ń ìbú ń sápá lórí ebó iná ni. Pé ó incite. Kí ló kàn ń bẹ̀? Ọmọ Fúlàní ni ọ́. Ó kọ́kọ́ béèrè pé bóun ló ṣe lè join war. Ṣé ẹ rí pé bó ṣe máa ń ṣeré o? Tó bá join war kò ní lọ bá wọn lọ́hùn o. Nàìjíríà ló máa dàrú o. Interest ti Amẹ́ríkà àti Israel ló máa fẹ́ fi ba nǹkan jẹ́ o. Kì í ṣe kó fẹ́ lọ bá wọn o. Ó sì ní bó ṣe máa ń dọ́gbọ́n àti ba nǹkan jẹ́ ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́. Wọ́n mọ bó ṣe máa ń so kìíní mọ́ra. Wọ́n mọ bó ṣe máa ń da lùrú. Òun náà ní béèrè lójú agbágbé. Wọ́n ló tún wá ní hopefully Iran doesn't stop until Israel and Dubai resemble Gaza. Kí ló kan Dubai ń bẹ̀? Kí ló kan Dubai? Wọ́n bínú wípé Dubai ò sí ẹ̀sìn wèrè tán ṣe ẹ̀sìn alákatakítí. Dubai kan dàbí ẹ̀sìn alálàáfíà, àwọn alálàáfíà mùsùlùmí alálàáfíà ilẹ̀ Yorùbá. Inú ń bí àwọn yẹn. Wọ́n mọ tí ń Dubai, wọ́n ń ṣe fàájì rẹpẹtẹ ń Dubai. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń wé kíní alálàájì wọn. Ìmúra tí wọ́n ni. Wọ́n sì ń bínú sí Saudi náà. Ṣùgbọ́n torí wípé bẹ́ẹ̀ náà wọ́n sì ń lọ fún Mẹ́kà tán ti lọ ń ju òkòló àṣetàání torí ẹ̀ ní ó ṣe dárúkọ Mẹ́kà ń bẹ̀. Wọ́n nífẹ̀ẹ́ Qatar torí àwọn yẹn ti evolve. Wọ́n yẹn ti kó nù òkùnkùn. Bẹ́ẹ̀ náà ló tún wá sọ ní I will vote a cow for president before I vote President Obi to rule this country. Wípé ẹ̀mí màálù òun ó vote a cow fún ààrẹ. I see one small boy make a comment about Israel-Iran war, and he was arrested by DSS. I think I have a respect for DSS. DSS doesn't have anything to arrest somebody because I can comment about it. I have said it, Israel are not telling, they are telling lies. If Iran destroy them, they doesn't talk through.
But if they hit someone in Iran, they will be shown on television. I said, I don't care for arrest. Dead man is nothing to me. What do you mean? Am I not a citizen? I'm in Nigeria. I'm a senior retirement. I don't care for anything. Death is nothing to me. Nobody will disturb me not to talk. I have said it. Iran have won Israel. They lose the war, including US. Donald Trump was making noise yesterday in US. He said they sink 16 ships. They block the. Why you don't go to River Hamus? That Hamus, no ship have ever gone there. And they are US based. All of them, they are going back to US. Why? All those war propaganda is a lie. Iran will never submit to Israel, and they can never succumb to US. US are calling people terrorists. Okay, US are terrorists. How do you go Venezuela and arrest the president and you're selling their oil? And you come hit bomb in Nigeria, you want to Cuba, you want to so many countries, you want to Afghanistan, you want to Iraqi, and you're in Libya. Look, Israel, Iran is not an Iraqi, and it is not a Palestine or Lebanon where you hit and you go back successfully. How is market? Where is Donald Trump? Let him come and address what happened in Tel Aviv. Let them show it. What is happening in Tel Aviv? They don't show it. Anyone who make a comment, they will arrest him 4 years. Are we in Israel? Say they are arresting somebody for 4 years. Nobody just talk. I have said it. Say Iran win Israel and they win US. I said it. I don't care to arrest. To hell with arrest. Arrest me for what? Because they don't tell you the truth. Me, I enter internet. I'm a professional. I enter internet. I'm a professional in the war. How many times I have been to so many countries, Liberia, Somalia, Yugoslavia, Darfur. You can't. Wo àyà gbé kámẹ́rà kó wọn ju ẹ̀ mọ́jì ò fọ́n tọ́ sí wa mọ́jì ò fọ́n tọ́ sí alára. òbíbó kèfèrí pé màálù ara wọn rè àwọn tẹ́ ẹ mú létí Nàìjíríà wọ́n sà ní wọ́n ti invite ẹ o àwọn èèyàn bá tún pariwo kílẹ̀ gbé fún kẹ gúnmi gan ó yẹ kẹ́ kọ́kọ́ gbé mélòó lélẹ́yìí tí ì sọ mo ní ṣe bí ọ̀rọ̀ ẹnu Kánú náà lẹ fi mú kọ́ fọ̀rọ̀ ẹnu tiwọn náà mú wọn kò jù bá náà lọ ìka òdọ́gba lóòótọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu tiẹ̀ náà ọ̀rọ̀ ó lọ ní ọ̀nà terrorism ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n fi mú dẹjá kún bẹ́ẹ̀já sáré sá fọ́nrán tàrí olódò òdẹ sí níbi tán ti sọ pé àwọn ti save Nigeria olùgbàlà Nigeria làwọn àwọn ti save Nigeria from bankruptcy èmi kọ́lẹ̀ ni wọ́n gbẹnu wọn sọ èmi yìí ṣàgbẹnusọ wọn bíi ti Buhala ẹ bá ń tẹ̀ sí bá bá paradì ká lọ sórí ọ̀rọ̀ Buhala. We have saved Nigeria from being bankrupt. It is very, very daunting and very challenging when we took over. But today, I can say with pride and joy that we are surviving. No governor in this country, in any of your states, is now running around the bank to borrow money to pay salary for their workers. No. My duty is further investment in agriculture, development, education of your children, so that I can hand over a better nation to them to see whether I've left an history for them to write and be proud of. It is my duty to do that. And only with your blessing, with your prayers, I'm sharing with you every moment of it tonight. Please continue that prayer. Yes, we are challenged. The terrorists, they are very desperate now because they are getting barraged and defeated. ó rẹ̀ káàbọ̀ padà àwọn náà ti save yín from bankruptcy àwọn ní wọn jẹ́ kẹ́ fìdí rẹmi economy Nàìjíríà ẹjá wá dọ́dọ̀ ti Buhala kànyàn létí yín ni Buhala sá ń sá kiri bí ẹyẹ ń sá kiri bí ẹyẹ kí ló ṣe ọ́ ibo ló tún sá lọ yìí ládùúrú ibi tó lọ ìwọ tó yẹ kó wá jókòó kó ọmọ gbọ́ interview rẹ kó ọmọ fi ṣe yànga wípé ẹ wò ó lọ sí Al Jazeera ó wá padà sí ọ̀dọ̀ local ó wá padà sọ́dọ̀ Daddy Freeze ó wá ń rè ṣàlàyé ó wá ní wọ́n dọ́kítọ̀ gbogbo ọ̀rọ̀ rẹ ni wọ́n dọ́kítọ̀ ọ̀rọ̀ rẹ ìwọ náà ò ṣe sọ̀rọ̀ gidi mẹ́ tó yẹ kó tó bá máa dọ́kítọ̀ ẹ̀ náà ọ̀rọ̀ gidi ló máa bá jáde wọ́n dọ́kítọ̀ ẹ̀ mú eléyìí tán dọ́kítọ̀ jáde bóòlù èèyàn ṣe wà mo rí ìjókòó rẹ̀ náà báyìí mo fura sí mo ní bọ̀bọ̀ yóò lè change irọ́ ì náà ló máa bá wọ̀ sáré irọ́ ló máa bá wọ̀ sáré. ẹjẹ́ kó ń bẹ ẹjá tẹ̀síwájú ẹjá dé ọ̀dọ̀ àwọn Arẹwà yìí àwọn ọmọ Haúsá yìí tí wọ́n ń pè pé wípé wọ́n ní Arẹwà youth demand removal of defence minister ìyẹn Musa
Christopher mo ní kí ló dé náà kan bá ń bi wọ́n pé kí ló dé ṣé Musa sẹ́yìn ni kí ló ṣe fún yín bẹ́ẹ̀ ṣe pariwo lé àmúpìtàn lórí náà nìyẹn pé kán yọ kúrò gẹ́gẹ́ bí chairman INEC kí ni Musa Christopher tún ṣe fún yín o wọ́n ní Mr. President, the northern Nigerian youth are the only youth that came out openly in mass to vote for you in 2023 election. We put you into power and now we are calling for the resignation of Minister of Defence Christopher Musa. Wọ́n láwọn nìkan làwọn dìbò fáàrí olódòdó ò ní ìsìn ó bọ̀rọ̀ gbóhùn àwọn ohun torí aṣíwèrè lèkùté ilé wọn ní babalá mílíọ̀n lálà múntà babalẹ̀ sọ nílẹ̀ ẹ̀dùn wọ́n pọ̀ gèdè sáàrí olódòdó ò ṣùgbọ́n àwọn kan wá dán lóhùn wípé why can't the Arewa youth call for the resignation of NSA ìyẹn no Ribadu who openly called terrorists his brothers. Mo ní àbòsí ni mo lábòsí ni gbogbo wọn jọ ń wòran ni ṣé bọ́ bá jẹ́ pé wọ́n ń pè èèyàn fún kìíní kò yẹ pé Nàìjíríà gan ọmọ Nàìjíríà gan kan ti pè fún resignation àwọn olórí wọn gbogbo àtàwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin gbogbo ló yẹ kán resign kan lé padà ní. sí ọ ń kàn wọn ọbẹ̀ kan wọ́n lẹ́nu ọ̀rọ̀ wọ́n mọ̀ ànítorí ẹ̀ mo sì máa ń sọ wípé kán ṣe ètò ìkànìyàn tuntun wọ́n máa ń ga pa ni àwa la gbé ọ wọlé àwa níbo wá pọ̀ jù olódò rẹ ti fọ́ power wọn wọ́n á regret ẹ̀ wọ́n á gé kàbámọ̀ jẹ olódò rẹ tó bá máa fi Nàìjíríà lẹ̀ tó sójú wa kò ní iṣẹ́ yẹn wá ẹjá tẹ̀síwájú ẹjá dé Plateau káfílẹ̀ ìjà àwọn gómìnà ilẹ̀ Yorùbá ń tàn mọ́ níbi tá a ti gbọ́ wọn ní Plateau State wọ́n ní àyà wọn ti bẹ́ẹ̀rẹ̀ wọ́n ní wọn ti ẹ̀ dúró rárá wọ́n nítorí pé wọ́n ní ìdí ẹ̀ mú ní kíni wọ́n ní lórí ọ̀rọ̀ State Police mú ní àwọn asòfin Senate àti ìgbọ́n kankan ebi bí ó bá fi di parí ọdún yìí náà dá fún wa àgbọ̀ wípé àrí olódò rẹ̀ náà tó ti sọmọ wọn ti pè wọ́n sípàdé pàjáwìrì bóyá wọ́n fẹ́ tún bá wọn sínú míì ní ifta àbí wọ́n fẹ́ sọ fún wọn pé kán ṣe State Police kó yá kíá kí lẹ̀ ń dúró the end of the year fún òfin kínní òfin electoral kínní ẹ sáré ṣe láàrin ọ̀sẹ̀ kan kí lẹ̀ wá ń dúró the end of the year fún tán pààyàn òfin tó ní í ṣe pẹ̀lú kẹ́ ẹ dáàbò bò lù mo ń gbọ́ tí olórí wọn náà lébi máa sọ yín tó ń sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé ẹ mú àwọn olórí yín pàápàá jùlọ àwọn ọmọ House of Rep ẹ mú accountable ẹ jẹ́ kán wá accountable fún yín accountability ẹ dì wọ́n lọ́rùn ẹsẹ̀ mo ní wọn kọ́ ẹ wá ń sún òfin tí ó dóòlà ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà ẹ sún the end of the year kí ló mú yín dẹ̀ bẹ̀rẹ̀ kíní lórí ẹ̀ pápápá lọ́rọ̀ kan wọ́n ní Plateau wọ́n ti unveil committee on State Police o wípé àwọn ò múra lẹ́dẹ̀ múradé ọkọ ìyàwó wọ́n láwọn ò múra lẹ́dẹ̀ State Police torí àwọn pòǹgbẹ́ rẹ̀ ibi rẹ̀ ń pa wọ́n bẹ́ẹ̀ sì ṣe mọ́ plánù nìyẹn àwọn ti máa ṣe structure wọn lẹ̀ lóòótọ́ wọn àti òfin ò tí ì dé ṣùgbọ́n bọ́n ṣe máa wọṣọ bọ́n ṣe máa rìn bọ́n ṣe recruit wọ́n lè ti bẹ̀rẹ̀ recruitment gan from local government to local government wọ́n ti gbáradì àti ìgbọ́n kankan látọ̀dọ̀ àwọn tilẹ̀ Yorùbá Plateau wọ́n pa wọ́n nípa àyà wọ́n ní the governor of Plateau State Caleb Muftang has inaugurated a 14-member state advisory committee on state police aimed at strengthening the state security architecture. The governor's director of press and public affairs, Yang Berry, disclosed this in a statement on Tuesday pé wọ́n ti inaugurate the committee mu ní kí làwọn ará bí sí ń wò. Ebi èèyàn máa plan lẹ́ni he who fail to plan to fail. So dìgbà tó bá wá tọwọ́ bòfin kí tó wá máa sáré kiri yóò tún wá gbà yín bí ọdún kan sọ́dún méjì ká tó rí fìrìfìrì pé wọ́n dá state police lẹ̀. Wọ́n fẹ́ fi ṣe bí òfin tán ṣe ní Ọ̀yọ́ àtàwọn ibìkan lẹ̀ Yorùbá wípé àwọn ò gbọ́dọ̀ rí kéèyàn dá màálù kiri mọ́ sófin yẹn múlẹ̀ kí lẹ̀ ń dúró de kìkiri àbí kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ tí bẹ́ẹ̀ ni ẹja wá lọ sí ọ̀dọ̀ arákùnrin kan fọ́nrán rẹ̀ la gbọ́ orúkọ rẹ̀ a máa jẹ́ Aláàjì Òṣòdì wọ́n ló pààyàn ní olùyàn pa lóṣòdì mo rí fọ́nrán rẹ̀ báyìí mo ní ọjọ́ wo ni ìkan sì lu àwọn ráìdà ọjọ́ wo nìkan sì lu ráìdà pa lóṣòdì náà ni sáwọn NURTW wọ́n lẹ́ NURTW náà ni agbèrò ṣé pípa èèyàn ṣe wá dẹ̀yìn lọ́rùn báyìí wọ́n ní Tọ́pẹ́ Lawal olùpa o ní Marina Car Park wọ́n láwọn fámìlì ẹ̀ pariwo síta
Tension rose on Monday around Lagos Island as family members and Olosele and residents staged a protest at the Lion Building police station following the alleged ìpànìyàn tán pa a young man in Marina car park. Information gathered by Lagos reporters revealed that the incident occurred on Sunday at the Marina car park, where a man identified as Alhaji Oshodi allegedly beat a young man, Tope Lawal, to ikú òjijì during a violent confrontation. Wọ́n ní kí ló sì ṣẹlẹ̀, wọ́n ló sọ wípé orin òun fín pé òun ti ń sọ ti pẹ́, ẹ̀dá agúnlẹ̀ ẹ̀dá ajẹ́ kó kúnlẹ̀ síbẹ̀ gbàás ó sì nà pa. Ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àwọ̀. ẹ̀yin tó ń bẹ̀rù pa wọn. ẹ̀yin tó ń bẹ̀rù. ọmọ yìí kálá o. ẹ pa ara rí. ó ti bá lóun ṣe ti pẹ́. ẹ máa jẹ́ ni ẹ máa jẹ́rè. a máa bọ́ fún ìjọ ìdá ìwà ẹ̀. ó ti pẹ́ gbọ́ mi o. ó ti pẹ́ gbọ́ mi o. ó rẹ̀ káàbọ̀ padà àbẹ́ẹ̀rí oríṣiríṣi tó náà yàn pa lọ́jọ́ sí tó na ráìdà kan pa àti ìgbọ́n kankan wọ́n náà ti transfer ẹ̀ lọ sí state CID nǹkankan ìyẹn ilé tó ṣẹ̀tún náà yàn pa ẹ̀. Kí wàá ní measure tẹ put in place táwọn ará bí òní máa lo agbára ń lò yà mọ́ àbódúgbà tẹ́lú mi bá tún náà yàn tó gbọ́ mi pé ẹgbẹ́ gbèsè wá sì tún lágbára tó tún léèyàn torí èèyàn fẹ̀yìntì àtún ní gbọ́n kankan mọ́. Ó dà ní rí jù báyìí lọ́nà abala àfipákà ní pápá àpẹjá transfer sínú abala èèyàn olólùfẹ́ wa níbi táyé ó ti mọ́ gbé ohun yín sókè táàtì mọ́ gbọ́ ohun yín gbẹ́mú létí wá torí gbogbo ala ní abala tiwa abala tí ń rè ẹ̀yin olólùfẹ́ wa ń lé àyà gbé sókè. Wọ́n máa tún kí wa káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section. Bá mi Adétáyọ̀ Adégẹyẹ jẹ́ nǹkan kan ka kọ́mẹ́ǹtì wọn ká tó kí wọn kú ọdún kú ìyèdùn. Wọ́n ní Obi olóyè Ìgbòho kì í ṣe ọ̀dàlẹ̀, àwọn tọ́rọ̀ kò yé náà rò pé ọ̀dàlẹ̀ ni. Wọ́n ní a nílò àwọn olóṣèlú yìí o. Bá mi ẹ jẹ́ ń kí yín happy birthday to you. Ẹ bá ń kí bàbá mi nítorí onílọ́jọ́ bí wọn àná ni mo rí kọ́mẹ́ǹtì wọn. Ó ṣeé ṣe ká sì bá kọ́mẹ́ǹtì yẹn ń wájú ṣùgbọ́n ọkàn mi wà ń bẹ̀. Mo fẹ́ ká kọ́kọ́ kí wọn ná. Ẹ bá ń kọrin ayọ̀ fún wọn wípé bàbá á rí yín pẹ́ o. Ó ti pẹ́ tẹ́ tí ń pọ̀ wá bọ̀ lórí ìkànnì bábíamọ ní gẹ́gẹ́ bá a ṣe ní abíamọ dádì o wá pẹ́ láyé. Wọn ìbínú wọn ìbáyàn kankan fà kankan lórí ìkànnì wọn kọ kọ́mẹ́ǹtì bá sì kọ kọ́mẹ́ǹtì náà bí bàbá bá kọ kọ́mẹ́ǹtì tá a bá lò bàbá ò ní sọ̀rọ̀ yọ yẹ yín bàbá mi mo nífẹ̀ẹ́ yín gan. dádì o wá pẹ́ láyé dádì o ẹ máa jẹun ọmọ àtọmọ ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ àfọlójú wa kó sẹ́nu tírélà àkótó pa ẹ́. We wish you many happy returns. Ìgbà ọdún ọjọ́ kan ni o. We love you. Happy birthday once again. Mi Dorcas dúró olúwa tún mi ṣe mo jẹ́rìí ẹ̀yin náà sẹ́ràn méjèèjì ọlọ́run ló fi wọ́n kẹ́mi gbogbo yín náà lọ́lọ́run fi kẹ́mi o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní níwọ̀n ìgbà tí Gumi bá sì wà nínú ìjọba Nàìjíríà tẹ́rọ́rìsì a máa pa àwọn ọmọ ológun sí Tinubu ó wòran north but ó fẹ́ kí Ìgbòho bójú tó west from Providence, Rhode Island. Ẹja rọrọ màmí Debbie Ajéwọlé, you are precious to me, I'm precious to you. Wọ́n ní precious ọmọ ẹ̀mí. Number 1, yes, Ọlọ́run á gbàdúrà o. More anointing, more grace, more success, more strength and plenty of love. I love you too, màmí. Ẹ tún ti fi àwọn nǹkan panu kún love yìí o. Oríṣiríṣi ni mo rí. Bẹ́ẹ̀ náà ni mo rí flower olóòórùn dídùn, mo rí wine yọ̀ọ̀yẹ̀ mo rá dé orí. Omi Jẹ́mílà Gbájé wọ́n ní tẹ́ ẹ bá ní kí bàbá Tinubu sọ̀rọ̀ kí ni wọ́n fẹ́ sọ lẹ́yìn pé ẹ fọkànbalẹ̀ yìí náà ni o. Àwọn agbésùnmọ̀mí sì ń bá iṣẹ́ ìpànìyàn lọ láì rí nǹkan kan ṣe sí i. Wọ́n tẹ̀síwájú wọn ní ìjọba tó mọ̀ sí yẹn gan ni ò jẹ́ kí Amẹ́ríkà rí iṣẹ́ wọn ṣe. Àṣírí ó ti tú sí wọn lọ́wọ́. Wọ́n ti mọ̀ pé ìjọba gan ló ní àwọn tẹ́rọ́rìsì yìí níbo ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta rèé o nínú kọ́mẹ́ǹtì yín Mọ́mí Jẹ́mílà Gbájé wọ́n ní bàbá dáadáa ni bàbá tó ń sọ̀rọ̀ yìí ẹ̀mí yín á gùn yẹn bàbá àfáà tá a gbé wá lánàá. Àwọn àfáà gidi nìyẹn. Mo mọ̀ lọ tú jáde ní kírú àwọn àfáà tó ń pè wá ní kèfèrí lórí ìkànnì kan lè rí àwọn àfáà gidi àwọn àfáà tó mọ̀ tọ́. Bá mi Richard ọmọkùnrin àmọ́ mo ti dọ́dọ̀ yẹn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ ètò Ọlọ́run ní tó wọ́n ní
ó dàbí ẹni pé Sátánì Sókótó ti mọ̀ sára láti December 25 wọ́n ní wọ́n ń bò ó láṣìírí ni o wọ́n tẹ love sí a. náà ní bá mi kò síranù bó ní gbogbo Qatar ní Doha lọ́hùn wọ́n ní Obi good morning. I hope it's now clear to everyone that the Nigerian government is culpable in the issue of insecurity. If Air Force cannot give soldiers backup in the battlefield, who is fooling who? Wọ́n tẹ̀síwájú wọn lóun ló dífá fún Tinubu gan tó fi rò wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kò ní lẹ́yìn. Even if someone swallows the devil, he must have time to reflect on himself. Partition the country before it's too late. Mo tó láìkì ìbò tẹ́ ẹ lò yìí. Wọ́n ló divide partition ẹ̀ ní. Abẹ́ẹ̀rí kó ní kálukú mú yàrá rẹ̀. Mọ́ọ̀mí Abala Ògúndọ́là wọ́n ní at Ayọ̀ Kọ́pà wọ́n reply ni wọ́n ní no one can grab our hair because he's under the tentacles of the Lord. Jesus and the Lord is our shepherd, therefore we shall not want. Thanks for your concern ma. Love from Mama Dollar. Wọ́n tẹ love sí ẹ̀ wọ́n ti gbà àyà mọ́ yín lọ́wọ́. Mọ́ọ̀mí Tóyìn Adéoyè wọ́n ní ibà Ganusi ibà Ganusi master ibà àbòsí ibà Ọ̀gbẹ́ni Bobby ti akọ ẹlẹ́à tó gbáskì tó confirm ibà Valentinos wọ́n tẹ love sí àwọn mi ẹ̀ sáwọn kì mí orí mi mọ̀ owó kú kẹ́ ẹ fowó lé Yorùbá nation no going back owó náà fi ń wò wá o yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ o value yín ò ní dínkù. Báàmí Rẹ̀mí Kàsálí wọ́n ní wọ́n ti bọ́ǹbù Sultan ní Iran ó ti pa eléré burúkú ni wọ́n àbá mi bolẹ̀ ti rí news ẹ fún wa ní líǹkì ẹ̀. At Florence Alade wọ́n ní Obi àtàyà láti ìbẹ̀rẹ̀ ní Ilésanmí ti gbé igi eléèrà bí olódòdẹ kò bá mọ ohun tí ń lọ rìbádùn kọ́ Ọ̀gbẹ́ni Bobby pẹ̀lú yàrá kan tí ẹ bá kọ́ níbo làwọn ìyàwó yóò máa gbé àjọmọ́ gbé yàrá kan náà ni tàbí ká ta tẹ́ǹtì síta. Wọ́n láàyè òsì fún sáré àlẹ́ Yorùbá wọ́n mi ti bú ẹ̀rín. Ṣé ẹ mọ̀ pé orí ọ̀rọ̀ àwọn bàbá ń dágbé la sọ débẹ̀ á sọ̀rọ̀ ìyàwó mọ́. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ wọn mi Grace Olùṣòtọ́ wọn ní ìbá Ọlọ́run ìbá ènìyàn pẹ̀lú wọn bú sẹ́rìn ayọ̀ wọ́n fi lọ́ọ̀fù dá láàrin. At Kenny Ògúnkọ̀yà wọ́n ní àwa ọ̀fẹ́ sáré ní Oòduà Nation Obi ẹ̀kú iṣẹ́ ìlú wa o àjíǹde ara máa jẹ́ fún yín àmì àti fẹ́yìn náà wọ́n tẹ love sí mi. Captain mi ọ̀wọ̀n wọ́n ní Obi the great Ọlọ́run is the greatest yo wọ́n ní tell me how would they apprehend Gumi when they know about what he is doing then who is deceiving who let our nation our own nation come mujare wọ́n tẹ love sí àti nǹkan panu. Àtìmọ́ mi Agnes Ọ̀ṣọ́adé wọ́n ní Bobby ayé kò ní mú wa mi àwọn ọmọ kéékèèké wọ̀nyẹn máa parí ayé wọn ní wàràwàrà nítorí wọ́n fẹ́ máa fi wọ́n pa owó wàràwàrà Bobby ẹ ò ní bá wọn kú ikú wọ̀ọ̀wọ̀ àmì wọ̀ọ̀wọ̀ ni mo rí ibo ni wọ́n mi kọ́ ire o ire kábítì wọ́n tẹ lọ́ọ̀ sí àti wọ̀ọ̀wọ̀ àti wọ̀ọ̀wọ̀ àní ikú kankan ń bẹ̀. At Okun Ọlálam wọ́n ní Obi mo dúpẹ́ tí ẹ lo fídíò àlùfáà alálàáfíà yàtọ̀ sí àwọn àlùfáà alákatakítí kí Ọlọ́run jẹ́ kí àwọn alákatakítí gba àlàáfíà láàyè ẹ kú ìgbìyànjú Oòduà Nation no going back wọ́n tẹ lọ́ọ̀ sí àmọ́ mi bó ṣe rí inú aláàmọ́ ṣe wọ́dà opposite fún wọn ni kó lè yé wọn sán ní kò ní yá wọn ni a fún wọn lómi tíra mú kó lè yí wọn. Àti dọ́dọ̀ àmọ́ mi náà ni wọ́n ní Bobby orúkọ ló ń ro ayédatiwa owó ti jẹ́ tán pátápátá bye bye Bobby ire o ire lójú owó ń rí o ire kàbìtì mọ́ mi ẹ̀yin gan rire. Mọ́ mi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní Sultan bínú ni wípé wọ́n dáná yá àwọn tiẹ̀ ní kérésì tí ó kọjá ṣé ẹ mọ̀ wípé inú omi ni ẹja ń gbé bẹ́ẹ̀ ni o òun náà ni a ṣe rí ẹni tí wọ́n fi ṣàkàwé ẹja love love you and àyà Obi wọ́n tẹ love sí àmọ́ mi always loving you continuation ó wà ní love mi sí. Mọ́ mi mo súnmọ́ láwọn olíwo tèmi nìkan wọ́n ní ẹ kú iṣẹ́ Bobby mi ẹ ṣe gan pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú tẹ́ ẹ sọ lórí ọ̀rọ̀ Ìgbòho ṣá Ọlọ́run jẹ́ kí òye yé wa kalẹ̀ fi ayọ̀ dé ilẹ̀ ìlérí wa ó dàárọ̀ o àyà wọn ni ká sùn láyọ̀. Àyà ni kí n mọ̀ mi mo dúpẹ́ Táíwò wọn ní Bobby mi ọ̀hún àwa tún ráàyè o bẹ́ẹ̀ ni mọ́ mi èso rẹ̀ ti gbé sókè kí ni àwa fẹ́ ṣe báyìí ọ̀rọ̀ Nàìjíríà ó di ọwọ́ Ọlọ́run ó dàárọ̀ ire ẹ̀ bá mi kí ẹlẹ́à wọ́n tẹ lọ́ọ̀sì ẹlẹ́à wọ́n ní kí yín o. Mọ́ọ̀mí Abala Ògúndọ́là wọ́n ní thank you Jesus for the safety of his people in that collapsed building. I pray for more protection over us all. Obi and àyà ẹ̀káre o. Mọ́ọ̀mí kí Alẹ́kìtì ìkáre o. Love from Mama Dollar. Mọ́ọ̀mí Debbie Ajéwọlé you're precious to me. Good day precious Ọ̀gbẹ́ni Bobby kí láti máa ṣàyè sí o kò yé mi o. Dr. Abati Sa he lives in a sophisticated world. Do we care about law? Wọ́n tẹ love sí abẹ́ẹ̀rí sàn kí ẹ sí àwọn agbésùnmọ̀mí kẹ́ ẹ̀ bá lọ tí ń ranjú lábẹ́ ẹ̀gọ́ ẹ̀ wọ́n dàbọ̀ dáhùn lóhùn àgbà tí ń dè ní.
Mommy Olapeju Okos wanted to the Afa Alakatakiti calling people keferi on this platform. Shame on you. You don't belong to this platform. They are waiting for you at Ilekeo TV. Ibi náà náà ti lè yí padà o. Ẹ já dọ́dọ̀ ìbá màámi wọ́n ní ìbá ohun mi clear ju ti Wike lọ bẹ́ẹ̀ ni o. The fact that Gumi is well connected with the terrorists doesn't mean he's smart. In fact, Gumi is devilish, heartless and inhuman. Màámi kó ọ̀rọ̀ ṣòwò rẹ̀ dànù. Wọ́n láwọn ò kò jẹ. First comment yín rèé wọ́n ní ibà ìdùnnú ibà dùn mí nínú ibà inú mi dùn ibà inú dídùn ibà ayọ̀ mi kún mọ́ mi ẹ ṣeun times 4. Àyà ẹ jẹ́ ká sọ fún ààrẹ kó má tún kó the surge in excess crude fún àwọn gómìnà wa unlike the subsidy remover. Àwọn ohun tán fowó yẹn ṣe o torí láàrin ọjọ́ mélòó síra àwọn yẹn owó tán papọ̀ o. Mommy Rafiat Yewa Wani Tinubu and his representatives are incompetent. They are semi-illiterate. They are just posting themselves in the position they are. Nigeria has no government. Useless entities. All the criminals from top to bottom. Mommy Rafiat Yewa wí mo jíṣẹ́ yín o. Bàmí Oríọlá Oris wọ́n ní òbí wọ́n ní Ọ̀ọ̀ni nìkan ni wọ́n dárúkọ bẹ́ẹ̀ ni Abusian officer wọ́n ní ibà ọ̀rọ̀ ti kọjá bí defence minister fojú sí o wọ́n ní lórí ẹ̀ la ò ṣe gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀ mọ́ threatening ti gorí ẹ̀ epo náà tí wọ́n lamẹ́ríkà o I mean they should ban individuals from carrying ìbọn. Mọ́ọ̀mí tó iná rí wọ́n ní USA ti ṣí ọjà rà lórí ọ̀rọ̀ Trump. Trump yarí pátápátá ó ti mọ̀ pé lẹ́yìn eléyìí òun lè mọ́ di bẹ́ẹ̀ mọ́. At Clement Ọ̀làdẹ̀jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà ọkọ̀ wòlíì pupa àti ẹlẹ́à parí ẹlẹ́à tèmù ṣe ti rí pé ìjọba máa ṣí ọ̀rọ̀ agbésùmọ̀mí ní Nàìjíríà wọ́n mọ̀ sí manimori ìjọba mọ̀ sí ọ̀rọ̀ agbésùmọ̀mí ní Nàìjíríà ṣe ti rí pé náà fẹ́ sọ ọ̀rọ̀ Mr. Adébáyọ̀ bá ti gún mímu tí wọ́n bá pa ọmọ ológun Amẹ́ríkà kan ìjọba ti jáde. Mo rí love tẹ́tẹ́ sí àwọn bẹ́ẹ̀ náà ni mọ́ mi mẹ́rẹ̀ òdùnú ìtẹ̀mí nìkan wọ́n ní Bobby mi tòótọ́ wọ́n ní Olúwa túbọ̀ fún àwọn ológun Nàìjíríà ní ìṣẹ́gun àmì agbára lọ́wọ́ àwọn apanijayé ìlú yìí o no chance for Sharia in Yorùbá land àfi pákà gbogbo ọ̀tá wa wọn ò ní nísinmi ayẹ́kú iṣẹ́ o kò ní bàjẹ́ fún yín wọ́n tẹ̀ love sí àmì àtẹ̀yìn náà mọ́ mi. Tàǹbàǹdúró bá mi Kẹ́hìndé Adébẹ̀rọ mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní ọ̀rọ̀ àwa Yorùbá ní Nàìjíríà tí ó bá tó àsìkò àti su ìdí àlà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní mo rí ayọ̀ ní iwájú Yorùbá nation láìpẹ́ àṣẹ o. Adépọ̀jù Adémọ́lá wọn ní aláyọ̀ ọwọ́ ẹkú ìyànjú bí ẹ ṣe ń fún aláyọ̀ agbára Ọlọ́run yóò máa bá wa fún yín ní ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àmì àṣẹ Èdùmàrè ayọ̀ ọgbà òní dínkù o ayọ̀ pòpọ̀ máyọ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Teresa Ojo wọ́n ní fuel hikes is Dangote's hidden agenda a replica of his cement industry whereby he successfully made the masses ready dupe of his Sherlock ideology for maximum profit. Mọ́ mi bá mi wọn ò gbọ́n tẹ́ ẹ sọ mo gbé ìbò ìbò yìí lágbára. Wọ́n mi Adésọlá Ọládèjì wọ́n ní ibà bàbá dára bẹ́ẹ̀ ni èmi mo ké sí yèyè dára lánàá etí wọn mọ̀ já ní bàbá péré akọni wọ́n ní ibà bàbá dára ìmìlẹ̀ ń ké sí wọ́n tẹ love sí àti nǹkan panu. At Fẹ́mi Josiah Akínrebíyọ wọ́n ní Yorùbá nation please come quickly wọ́n tẹ love ránṣẹ́ láti tètè fi gbé lẹ́sẹ̀. At Adéyẹmí Pópóọlá wọ́n ní gas is $4.99 kásá ní $5. Royal Farm in Maryland as at yesterday wọ́n tún kóòtù ibi tí wọ́n ti ń ta wàá sọ iye tán ń tà tẹ́lẹ̀ ká lè mọ iye tán fi kún. Ẹ ṣeun tẹ́ ẹ já wa sí. Mọ́mí Grace Olùsòótọ́ wọ́n ní ọkàn wa kọrin akọrin ọpẹ́ o wọ́n ní tá a bá ṣe báyìí àrà la fi dá mọ́mí ti ń jó lọ́rùn bí òkòtó wọ́n ní mo mú ijójó nítorí ayọ̀ ìdùnnú ire àtàlàáfíà ní tiwa ní àṣẹ Èdùmàrè àmì wọ́n tẹ love sí a mọ́mí ayọ̀ yín ò ní pẹ̀dín. Ó ti padà dọ́dọ̀ bá mi Oríọlá Oris wọ́n ní àyà àáfà Ismail sọ pé ọdún 2 àbọ̀ ni wọ́n ti ń gbádùn ìròyìn ọlọ́mọlé àyà náà ti máa ń sọ tipẹ́tipẹ́ pé kí a má ṣe ọ̀tá ayérayé bẹ́ẹ̀ ni tí ọmọ ẹni bá dẹ̀ ń tọ̀lé tá a bá mójútó kò ní tọ̀lé mọ́ nítorí náà ẹ jẹ́ ká jèbù rẹ̀ pẹ̀lú wẹ̀ẹ́dẹ̀ díẹ̀díẹ̀ Oríọlá Oris bá mi ẹ ṣeun. Mọ́mí Grace Olùsòótọ́ wọ́n ní wọ́n ṣàfẹ́ bàtà wọn tí ó jẹ́ ọmọ ìlú Nàìjíríà jẹ́ pátápátá kí wọ́n tó dẹ̀yìn lẹ́yìn wọn pẹtiró ti di 1,000 àti 200 náírà 1,213 ní lánàá ó sì padà di 12 lẹ́ni ní mọ́ mi. Ilé ikú díẹ̀ káàtó ebi ńlá tún dé o ẹ ṣàánú. At Prince Bello wọ́n ní Yorùbá nation no going back. At Teresa Ojo wọ́n ní I fully agree with Sowore that subsidies should return. Today is March 10. PTAD is yet to pay our February pension. What a shame. Tinubu must investigate.
mọ̀ ga o ìlú gángan lọ̀rọ̀ yìí o ó kọjú sẹ́lòmí ẹ̀yìn ló kọ sí ẹlòmí o mọ́mí lùjẹ̀sà Elizabeth mọ́mí lùjẹ̀sà kọ́ mọ́mí ibo ni ìlú yín ìgbà tí mo rí Elizabeth Adésànyà wọ́n ní Pastor Adébóyè ti ní kí Sunday Adéyẹmọ ṣọ́ra fún àwọn OPC ó ní kó má bá wọn jà kó má bínú sí wọn ó ní àṣírí tó pọ̀ máa tú o ó tún sọ pé nínú wọn máa kú ṣé lóòótọ́ bàbá mi Adébóyè sọ bẹ́ẹ̀ mo rí love tẹ̀ ṣíà o. At Bumi Crystal wọ́n tẹ love sí arẹpẹtẹ mo jẹ́rìí yín. Bá mi fọlọ́run sọ́ta ní mọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àfi kí Olúwa tètè dìde lórí Odùduwà nation wọ́n ní Olúwa bá wa pẹ́ Nàìjíríà kí Olúwa mú wa délẹ̀ ìlérí wa ilẹ̀ ìlérí ìmúṣẹ wọ́n fi nǹkan àpànù ránṣẹ́ sí ẹ máa fi ìmúṣẹ sí ilẹ̀ ìlérí níbi tọ́lọ́run ti ṣe ìlérí fún wa ilẹ̀ ìmúṣẹ ní mú wa lọ mọ́ mi kan mọ́ já wa sí mọ́ mi Táíwò kọ́ ni. At Bumi Crystal wọ́n ní ọ̀rọ̀ àwọn ajínigbé yìí wá lágbára o mọ́mí simple and ABC lẹ̀ wọ́n ṣe kọ́mẹ́ǹtì mọ́mí tó iná rì wọ́n ní ibà kò yé mi mọ́ bẹ́ẹ̀ ni ó ní orúkọ ó ní bọ̀bọ̀ kan lórí Facebook tó bá ti kọrin orin olórin ní mọ́ tún ṣe yóò wà kọ́ńkọ́ kúkọ bí wọ́n á ní kò yé mi mọ́. At Mrs. C Power wọ́n ní no to Sharia law in Yoruba land. Ẹ̀mí ọ̀gá wọ́n yọ sí mi gúnlẹ̀ at form mate breeding ẹlẹ́à wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ilé aláyọ̀ mi ẹlẹ́à tí mò ń kí yín o mo ní ẹ̀ ló ẹ̀ bímọ mo ní ẹ̀sùn ẹ̀ jèrè ẹ̀ wo ohun tí bá mi òkè ńlá Adédọ̀tun dalẹ̀ wọ́n ní pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kí bro Adémọ́lá sì máa sọ̀rọ̀ bí ọlọ́pọlọ lílọ sí ẹ̀bọra ní ní ó ga ẹlẹ́à manage sọ ni o torí ntọ́fẹ́ sọ́jú bẹ́ẹ̀ lọ. Mọ́mí mẹ́rẹ̀lá kí bọ̀bọ̀lá wọ́n ní àwọn arábí yìí fẹ́ fi ṣe kàkà kíkú má jẹ́ ṣèṣe àfìsàwàdànù ni o. I'm sorry Tinubu, you are still after election. Hope you won't regret delay of doing the needful. USA, I hope you won't regret it o. Ẹjẹ́ àtẹ̀ iwájú ẹjẹ́ àdọ́dọ̀ mọ́mí Michael Junior wọ́n ní ìmìnì tó ń yà Michael láti Sùúrùlérè mú bá wọn parí ẹ̀ wọ́n ní ibà gbọ́n má bí wọ́n sì mọ́ kọ́nù ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ ọmọ Yorùbá mélòó ló lè sọ ọ̀rọ̀ tí Gumi sọ torí àwọn ọmọ Yorùbá máa ń bẹ̀rù ikú wọn lè sọ ọ̀rọ̀ tí Gumi sọ yẹn ẹ jẹ́ kí a máa wo nǹkan tí ìjọba máa ṣe kò sọmọ Yorùbá tí ó jẹ́ agbésùmọ̀mí náà ni ò jẹ́ àlè sọrú ẹ̀ bẹ́ẹ̀ náà ni àgọ́sọ̀fin wọn ní Olúwo should be queried on minors being recruited for jihad. Olúwo kọ́ ajá rẹ̀ ni. Mọ́mí Olúfúnkẹ́ Bájímọ́lú wọ́n ní Iran ambassador is telling us that he didn't know his leader has been sending ohun ìjà sí Buhari àti ẹni ibi Sokoto. Let our help comes from above. Báàmí òkè Ládédọ̀tun wọ́n ní Olùkùnmí Bobby ọkọ̀ ẹlẹ́yà tí wọn kọ wòlíì mọ́ àtòyóyò. Ẹ jọ̀wọ́ ẹ bá mi wá kìlọ̀ fún Ismaila kí ó yá agbẹ́nu ẹ̀ dákẹ́ kí ó wọ̀ṣin bí ọbẹ̀ inú saucepan bí bẹ́ẹ̀ kọ́ a ó sọ di Ismaila tí a ó máa nà pẹ̀lú kòkòkò irọ́ ẹ̀wọ̀n náà yàn bí fáàmì wọn pe inú ń bí yín ẹ̀jẹ̀bùrẹ́ ẹ bá ń fi máyónísì sórí èbùrẹ́ yẹn o ẹ mọ̀ jẹ́ lásán o. Bẹ́ẹ̀ náà ni ìyáàfin Fáláì wọ́n ní ibà òtítọ́ lójú bẹ́ẹ̀ ni o kò sí rọ́ńbẹ̀ wọ́n ní ẹ ṣeun bí ẹ ṣe ń fún wa ní ìròyìn ní ilé aláyọ̀ yìí o ọwọ́ yín á máa ròkè àṣẹ àtẹ̀yìn náà o ilé iṣẹ́ yín kò ní jóná àmì láṣẹ Ìdùmarè Oòduà nation no going back wọ́n tẹ love sí a láti Canada bó lójú ọjọ́ lọ́dọ̀ yín ẹjẹ́ àdọ́dọ̀ Abíọ́dún Òsínà ọmọ mi ní ó bè àti àyà ẹ̀kọ́ ètò Ọlọ́run ní tòun mo sì kí gbogbo ilé aláyọ̀ o kí la ṣe bára wa nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí Olúwa kó wa yọ o a kó wa yọ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mọ́ mi ẹ mọ́ fọ́ n tó ti tán lọ́dún eégún Nàìjíríà Ọlọ́run ló ń báṣẹ́ rẹ̀ lọ practically theory là ń sọ látijọ́ ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Abdedan Makarfi wọ́n ní ọ̀rọ̀ ilẹ̀ àbí ọ̀rọ̀ ilé tó ń dàwó ní Èkó kò sí lẹ́yìn pé kò sí standards àti regulations pẹ̀lú appropriate monitoring body. Wọ́n ní shortcut ọ̀nà Àbújá àwọn ènìyàn wa ó dẹ̀tún pẹ̀lú kò sì sàbújá lọ́rùn ọ̀pẹ. Báàmí Adésínà Ọládẹ́yìndé wọ́n ní OB Blood Diamond bẹ́ẹ̀ ni fíìmù tí mo fẹ́ rántí ó tún nìkan náà kíní kan Rwanda mo fẹ́ rántí ìyẹn náà ó tún pẹ́ mo ti wo fíìmù. Me Victoria Badejo wọ́n ní bá Kunduz Nigeria is under siege. I don't know what Tinubu government is doing to control this terrorism. I thought US is in Nigeria assisting our soldiers but we can't see the effect. Oòduà nation no going back wọ́n tẹ love sí a àti wine rẹpẹtẹ.
Mọ́mí Stella Ògúnbàjò wọ́n ní òun ló jẹ́ kí Gumi máa yan fandafanda lójú Ẹlẹ́gùṣì ọpọlọ rẹ̀ àwọn ìjọba ìlú Nàìjíríà tí Ẹlẹ́gùṣì wọn kò lè yí láta Merciful God àṣẹ Gumi mọ àṣírí wọn pé wọ́n jọ lẹ̀pọ̀ ni òun ni wọ́n ṣe lè mú abẹ́ẹ̀rí táwa ń dára wa láàmú lórí ọ̀rọ̀ Nàìjíríà tá à ń ké fata. Bámi Òkèlá Adédọ̀tun wọn ní olùkùnmí bọ́bí ọ̀rọ̀ kàbìtì tí a gbọ́ lẹ́nu Gumi yìí jẹ́ gbáǹkọ́gbé àṣírí o ṣé gọ́ọ̀mẹ̀ntì mọ àwọn locations àwọn terrorists yìí àti identities wọn lóòótọ́ tí Awo ní àgbàwọlé bọ̀ tó bí jẹ fáfáfá fáò. Mọ́mí Yẹmí Ìgè wọ́n ní ọ̀rọ̀ ààbò Ondo State yìí ní ìdí àbójútó eléyìí ga o bu àyà. Báwo ni mọ́mí tó iná rìn wọ́n ní irú àkẹtẹ̀ wo ni àǹtí Ìyábọ̀ tún dé báyìí mọ́mí kan ti ẹ̀sọ́ tẹ́ bá rúkọ tán pé wọ́n náà dàbí èrè kìíní kan mo ní irọ́ bàbá rán ní sẹ́rú àwọn fìtọ́mọjẹ mú fìtọ́mọjẹ ni ẹ̀wọ́n jà pé èèyàn ní náà kì. Mọ́mí Stella Ògúnbàjò wọ́n ní pọ̀ Oòduà nation no going back. God bless Oòduà nation. Ìgbòho Òòṣà bàbá God bless you. Máa tẹ̀síwájú nínú iṣẹ́ rere tí Ọlọ́run gbé lé rẹ lọ́wọ́. Kò ní bàjẹ́ ní àṣẹ Èdùmàrè àmín. Kò ní bàjẹ́ fẹ́yìn náà mọ́mí Ògúnbàjò. Mọ́mí Mary Odùnní wọ́n ní òbí tèmi nìkan àtàyà mi tó super duper. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ẹ̀mí kankan ò ṣòfò nínú ilé tó dà ò lẹ́kọ̀ọ́ àwọn ènìyàn ò láàánú lójúmọ́ láti fi owó lé owó ilé ìwé owó ilé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìlọ́pọ̀ ẹgbẹ̀rún jù bẹ́ẹ̀ lọ Oòduà nation tètè dé o wọ́n tẹ love sí a. Mọ́mí Olúfúnkẹ́ Fájúmọ́lú wọ́n ní Bobby Dangote is beating the finger that affects him dollars Nigerians ní Emefiele kó fún kó fi kọ́ refinery ọjọ́ ọ̀pọ̀jú dé kò rántí Emefiele Ayédatiwa ti tẹ́ please turn over. Mọ́mí Yẹmí Ìgè wọ́n ní ọmọ tí a kò kọ́ ni yóò gbé létí akọ́ta Ọlọ́run yóò dá sí ọ̀rọ̀ wa àmín o. Mọ́mí Anansu mo ti rí pọ́ọ̀tì yín náà o ẹ̀yin àti mọ́mí Ògúnbàjò pọ́ wọ́n tẹ love sí Oòduà nation no going back mo rí nǹkan panu náà. At Olútóyìn Yewande làwà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o mọ́mí ẹ ṣeun Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ o. Mọ́mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá kéde fún Yorùbá nation káfàtà gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri ìlágbára o ayé dá tiwọn àti yọwá kó mẹ́ sọ wípé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní Ondo State ọ̀gá Obi love you CS I love you aya mo bá fi tiẹ̀ náà kó wọ́n love ọ náà. Báàmí Adésínà Ọládẹ́ǹdè wọ́n ní Obi á dára fún ẹ àmì àṣẹ Olúwa gbé ẹ lékè àbínú ẹni àmì ìyá rẹ kò ní fojú sunkún àmì o ìwọ náà ò ní fojú sunkún ọmọ àtìyàwó rẹ àmì gbogbo àdúrà tẹ wá gbà fún mi lẹ́kalẹ́ka ẹ̀ báàmí yóò mọ kàn lára bá fẹ́fẹ́ ṣe ń fẹ́ tí mo kàn gbé oko lára ní ọ̀nà méje rí gbà. Mọ́mí Dorcas Jálò wọn ní ẹ̀ka lẹ́sẹ̀ ẹ̀ka lẹ́mà gbogbo ẹbí aláyọ̀ bọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby àtàyà wa tó gbá ski mọ́mí ẹ̀yìn gan pàtàkì ṣíọ́s wọ́n tẹ lọ́ọ̀fù sí a látòjú wíńdò ní Netherlands. Wọ́n ní ọ̀rọ̀ pípànìyàn yìí ó sú mi o èmi kò jẹ́ nǹkan kan mọ́ nílùú Nàìjíríà wicked and heartless people àwọn eléré ibú jàtijàti. Báàmí Adésínà Ọládẹ́ǹdè wọ́n ní Obi jọ̀wọ́ bá mi jíṣẹ́ fún CSI láti ẹnu wòlíì S Adébáyọ̀ pé wọ́n ní kó ṣọ́ra fún ọ̀rọ̀ àṣírí sísọ please turn over wọ́n ti gbọ́ náà báwọn. Báàmí Abduldaman Kafi wọ́n ní Obi ṣé kìí ṣe Hotel Rwanda ní múvì tẹ fẹ́ rántí yóò dáa fún yín ó ní mo fẹ́ rántí òun náà tí bàbá mi sọ náà Blood Diamond the same thing náà ni ó jọra wọn. Christiana Mustapha mọ́ mi mo ti dọ́dọ̀ yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Nàìjíríà ti dàrú o fúnra wọn náà wà fúnra wọn lóògùn jẹ mo kí gbogbo ilé o mo gbádé fún yín bẹ́ẹ̀ náà làwa náà gbé fún yín mọ́ mi I love you so much love you too mo rí nǹkan panu tẹ́ fi ránṣẹ́ o. Wọ́n mi mo dúpẹ́ Táíwò wọ́n ní Bobby mi ọ̀hún ẹ kú iṣẹ́ àtàárọ̀ Olúwa pín in lérè àmì o ó pẹ́ yín díẹ̀ lálẹ́ yìí kò ní rẹ̀ yín lórúkọ Jésù bàbá mi káàyà wọn tẹ lọ́ọ̀fù sí àwàtúnrà yìí o mọ́ mi ẹ̀wọ̀n bínú. Náà ni iṣẹ́ tí bá mi ń jẹ lọ wọ́n ní pàápàá pẹ̀lú àwọn ìyẹn bá mi Adésínà Ọládẹ́ǹdè wọ́n ní pàápàá pẹ̀lú àwọn tí ó yíká nítorí àwọn OPC ti gbìmọ̀ pọ̀ láti darapọ̀ mọ́ CSI láti ṣe ibi fún un ṣùgbọ́n kò gbọ́dọ̀ bá wọn jà nítorí Olúwa máa gbèjà CSI. Ìkìlọ̀ bá mi Sunday Igboho ṣé ẹ ti gbọ́ ìkìlọ̀ látòrí ìtẹ́ mímọ́ Ọlọ́run bá wa lead yín a mọ̀ bá wa kọ́ yín tọ́ yín a mọ̀ bá fi yín mọ̀nà yóò sì mọ̀ gba iṣẹ́ sí lọ́wọ́ yín kò ní fún yín ṣe o yóò bá yín ṣe ni. mi kò lè ṣàìṣọpẹ́ káàbọ̀ àwa kò lè ṣàìṣọpẹ́
Oore tọ́lọ́run ṣe fún wa àwa kò lè ṣàìṣọpẹ́. Ó dá o, mo kí n káàbọ̀ padà, mo ti ń dóde yín o, ẹ wá nǹkan jókòó lé, bẹ́ẹ̀ náà ni kẹ́ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjíjà, bẹ́ẹ̀ náà ni kẹ́ wá nǹkan tẹ́ máa múlẹ̀, kẹ́ máa fi tì í sọ̀hún kí wọ́n á mọ gbé níbẹ̀ nú ròyìn gẹ́gẹ́ bí ìrètẹ́ fi mí jẹ. Àìfẹ́ èèyàn ju ìyàwòdì kó mọ̀ lè gbẹ́dìyẹ o. Ó dá ẹdìyẹ tá kọ̀ọ̀kan gbé káti ẹ̀ tó gbé nínú ìròyìn náà ni àwa ìsọlẹ̀ o, ṣùgbọ́n a máa gbé ìròyìn káàkiri, a máa gbé yálé yàwó ojúlé káàkiri ni. Ẹ bá pín fáwọn olólùfẹ́ yín bó bá dénú yín, bó bá dọ́kàn yín, bọ́wọ́ yín bá dilẹ̀. Ìmọ̀ràn yín náà ṣe kókó kó mọ́ ju 5 lines lọ. Ẹ bá fi sọwọ́ sí àyà káàyà lè rí nǹkan lò. Alákọ̀ọ́kọ́ nù àkórí ìròyìn wa proper. Ẹ jẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ Dangote níbi tó ti ń ṣe lálàyé wípé ẹ mọ̀ sọ wípé òun kàn mọ̀ fowó lé kíní tí yín lòun ṣe kó lè dá náà ni ẹ mọ̀ dá sóò rẹ lóhun sọ̀rọ̀ tí ń bùn tí ń sọ wípé òun ò ní lọ́ọ̀fù yín lọ́kàn, pé àwọn lọ́ọ̀fù yín, pé wàhálà yín ní pàǹkú lọ, pé torí tí òun fẹ́ kí Nàìjíríà jọrọ̀. Mo bá bú ẹ̀rìn, ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ẹni tó ṣàṣojú rẹ̀ kan náà àwọn ọ̀gá wọn lè ṣe Dangote refinery. As Dangote refinery, what are we doing? We are fully exposed to the international commodity market. That needs to be widely understood. We purchase, even under the Crude for Naira program, we purchase Nigerian crude from the Nigerian government at international benchmark-related prices. We then pay international freight rates and international insurance rates in order to bring that crude from the terminal to the refinery. That's about 30-35% of our crude intake, as I've mentioned in previous meetings. However, we're designed around Nigerian crude, so we actively seek additional Nigerian crude cargoes. We buy those on the open market in US dollars. Historically, that's often changed through multiple traders' hands before we get access to it. And all that does is add further costs and premium to purchasing those Nigerian barrels and processing them through Dangote refinery. Dynamic. At any point in time, you can take a data point and say what is import parity pricing versus what is our absolute price. And so that's why I think it's important that I stress the risk management component, like month average pricing of crude. So we will try and bring price stability, as I mentioned at the last press conference. We want to first maintain supply security. That's our absolute commitment to the domestic market. As much as possible within a commercially acceptable range, we would like to bring price stability. And again, I remind the Christmas period. We put out a price on December 12th and we adjusted it 6 weeks later. In that period, oil went from $58 to $69. Right, so it's still a huge amount of volatility, plus or minus 15%, and we kept a stable price ex-gantry. So we will do that, try and maintain price stability, but within a commercially acceptable range as we see forecast versus world events, etc., etc. But right now, I don't think we've at all seen the end. I think there's still a degree of complacency in the oil market about the oil price, like what I mentioned about fuel scarcity in those countries that are import dependent. So I think this whole story has a long way to play out going forward. So when I said there was a point in time when we incurred 20%, we have incurred an incredible amount more than that when it comes to holding stocks and what's happened to the fluctuations when we tried to maintain safety stocks that we haven't been paid for. There's the risk management piece that I mentioned where we have month average pricing of our primary inputs. And so forth. So price management is very active, it's very deliberate. We're committed to supply security, we're committed to price stability, but within a commercially acceptable range. So, thank you. Dangote refinery purchases 100% of its Nigerian crudes at international benchmarks. A component is in Naira based, but that's again FX and international benchmarks related, and there's a portion at international benchmarks through traders at US dollars. No discount, no subsidy, no alleviation from all of the cost burden. And then you add to that the freight that I mentioned before. So we're actively engaging with the government, whether they choose to do that. We would take it first and foremost for Dangote refinery to meet our objective of ensuring supply security to the country. We would like assurance that we are continue to get flows of crude oil, Nigerian crude oil. We would also request that we get the grades that we request for, because all of the Nigerian grades are different. Right now, we feel like we are a little bit the customer of last resort. On a monthly basis, as we enact the Crude for Naira program, we submit our grade preferences. Right, every Nigerian grade is different. Escravos are different to Bonnie Light, different to Otpadi. We put forward our preferences, and we rarely get our preferences. So that's number one. It's secure, so getting the volumes and getting the grades that we prefer. ẹ wo èbó ẹnu rẹ̀ pọ̀ jàre tí wọ́n sọ gbogbo ń tán sọ gbogbo sọmúrì ẹ̀ náà ni wípé wọ́n ní bọ́n ṣe ń rí volume epo
àwọn ti increase ẹ̀ sí 92% báyìí, àwọn lè supply gbogbo Nàìjíríà by 92%. pé ààrẹ olódòdó náà bá ṣe gbọ́ wọn ní wọ́n ti suspend the importation oil boom, wọn wà ní suspend the importation, wọ́n ti suspend the importation torí importation gan wọn ló wọ́n lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn tó mòye tán mọ̀ jù á lọ, wọ́n ní ká má gbàgbé wípé exchange rate ní kíní ìbá ṣiṣẹ́ o, pé bówó epo ṣe ń lọ sókè wípé Dangote kò ní ń gbé lókè, ó sì gbọ́dọ̀ by power by force kó regulate ẹ̀ sí iye tán tà lókè òkun, wípé ẹ̀yin ní kẹ́ ẹ lọ wo exchange rate yín pé ṣe ni nǹkan fìdí jálẹ̀, dọ́là tún ti na náírà pa, ó lágbára o. Èló wá ní 100 naira 200 naira tí Dangote ń gbélé, èló ní 200 naira dọ́là wọ́n ní yẹn ní ká wò ó. Bẹ́ẹ̀ náà látún wá gbé wọn láàrin olódòdó náà, wọ́n ti pa láṣẹ wípé 100,000 CNG àwọn kíìtì tí wọ́n fi transfer tí wọ́n fi divert mọ́tò tí ń lo epo, ìyẹn epo bẹntiróòlù sí gas, wọ́n ní kan kò síta fáwọn èèyàn bóyá wá bọ́fẹ̀ dé àmọ́ ẹja gbọ́ bó ṣe lọ. Ó dá sẹ́wà convince, ṣùgbọ́n lónìí lẹ́yìn gbogbo ariwo táwọn ọmọ Nàìjíríà palẹ̀ hàn lórí, a gbọ́ wípé wọ́n ti já 100 naira wálẹ̀ nínú ẹ̀. Bóyá bó bá tún dọ̀la wọn yóò tún fluctuate àti ìmọ̀, ṣùgbọ́n bí owó ìṣe wa ń pọ̀ sí lọ́wọ́ wọn, tí oil sector ń búrẹ́kẹ̀ ní Nàìjíríà lọ́wọ́ yìí, tínú wọn ń dùn, táyọ̀ wọn ń kún àti ìmọ̀ bólódóde ó sì ṣe owó yẹn o. ṣùgbọ́n olódóde náà ti sáré gbé ìgbésẹ̀, ṣùgbọ́n só wá yẹ kí náírà náà tún máa fìdí jálẹ̀. Náírà mọ̀ tún ti padà di 1,004 per dollar. Mo ló tún rẹ̀yìn sí ni o. Gbogbo wọn ló sì ń àyáàjì, gbogbo wọn náà ń ṣèlérí pé bí wọ́n bá fi di parí ọdún anyway, ní oṣù kẹta la ṣe wà, a quarter of the year àbí a quarter náà kan, a quarter of the year la ṣe wà, àti ilé sọ nǹkan kan lórí ẹjẹ́ wa gbọ́n tí olódòdó náà ṣe o láti cushion effect hardship táwọn ọmọ Nàìjíríà tán dojúkọ lẹ́nu ọjọ́ mẹ́ta, ìbútẹ̀ jẹ́ wípé owó ń wọlé sí àpò gọ́ọ̀mẹ̀ntì àti àpò Dangote látàrí owó epo tó wọ́n, ṣùgbọ́n wọ́n náà ọmọ Nàìjíríà ní forí kó náà ń jẹ̀yà rẹ̀. Wọ́n lélẹ̀ ló wá mú kí ààrẹ olódòdó pa láṣẹ wípé ẹ ti 100,000 CNG conversion kit jáde, káwọn èèyàn mọ́ convert mọ́tò wọn láti epo sí gáàsì. Mo ní iṣẹ́ convert mọ́tò tí yín náà, ẹ bá ń tẹ̀sí ẹja wò bó ṣe lọ. The president had given a direct mandate that we should immediately deploy about 100,000 kits, that we are working with so many other stakeholders that would incentivize and get it into the market immediately and be able to convert a lot of vehicles and tricycles for people to be able to access gas. And then he also gave a directive that we must be able to fast track the infrastructure in bringing gas and CNG and electric mobility charging infrastructures to every part of the country, especially within the northern corridor. So that a lot of people will be able to access this. He wants us to move quickly. So we have about 100,000 kits that we're going to deploy in the next 2-3 weeks. That the conversion centers will all be bustling with a lot of conversion activities. We have a proposal that we're going to deploy a lot of vehicles and tricycles that are by CNG and electric mobility as well. And that's what we are doing. And then we have about refueling stations, about 77 that are all in the different stages of being developed. In Kano right now, we have about 2 LCNG stations and about 5-6 daughter stations that are coming up as well. Along the corridors from Lokoja all the way to Abuja, Kaduna, Zaria, Kano, all the way to Maiduguri. These are all places that we are going to litter with a lot of refueling units. So it's something that we're looking forward to. The president wants results delivered very quickly so that Nigerians will be able to access this CNG and electric mobility. Ó rẹ̀ káàbọ̀ padà ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀, ẹ já lọ sí India níbi tá a ti gbọ́ wọn ní wọ́n fìtì náà àwọn ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀. Wọ́n ní ẹgbàgbé wípé ọmọ Nàìjíríà náà ní lọ́wọ́ wọn dìsẹ̀rú o, wọ́n ní ṣùgbọ́n àwọn India lọ́tẹ̀ yìí wọ́n fẹ́ rí mi àwọn ọmọ Nàìjíríà láàtàn. Mo ní kí ló ṣẹlẹ̀ gangan, wọ́n ní wọ́n treat àwọn in human way. Ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́. For some Nigerians residing in India, this is their harsh reality. Life has been difficult and miserable. These Nigerians are complaining of being intimidated and harassed by security agencies and even Indian citizens. There is a report detailing the looting and vandalism of Nigerian-owned stores. There are also Nigerians who have committed no crimes and have been imprisoned. The students describe how, in order to renew their visas, they are required to spend 600 rand, equivalent of 1 million naira annually. They claim that this exorbitant charge is exclusive to Nigerian nationals. The Nigerian Minister of Foreign Affairs and the Nigerians in Diaspora Commission have been contacted on multiple occasions by a legal representation of these Nigerians, but they are yet to get a response. The National Association of Nigerian Students protested to the Nigerian High Commission only last week, but nothing was done. Cannot and will not remain silent when Nigerian students are allegedly subjected
disregarding treatment in India. If this report act of harassment do not ease, and if urgent diplomatic engagement is not initiated within 7 days, NANS will intensively lawful and democratic advocacy against across Nigeria to ensure that these voices of Nigerian students are heard and responded. A few of these Nigerians spoke about their traumatic experiences in India. The visa application process is very, very discriminating for Nigerians. For example, other countries, other African countries, their visa application fee is ranging from $130 to $150. But for a Nigerian, it was raised from 105,000 naira in 2023 to just 105,000 naira to 1 million naira. Okay, look at what is happening just of recently. They battered people in the name of chasing people without visa. They bash indoors, they take all their loads. The stores, people have their store, they break the stores. India said that we're not permitted to have stores here in India. While they have all the companies in Nigeria, I don't know why our authority do not want us to exercise our right, or their authority. They don't want us to exercise our right. And when I was coming, I didn't know anything about visa. So I came, the school said I have to pay tuition fee complete before they could issue admission letter. So I came. We gave them the money and I came. We transferred the money online and I came. So when I got here, I registered normally in FRO after 14 days. When I came, the visa was about to expire 1 month plus. I said, okay, let me just start the process of extending the visa on time. Only for me to get to the foreigner immigration regional office. They refused to extend the visa. There's nothing I didn't try. At the end was when they told me that I came with the wrong visa. For my side, the solution is anyone involved in criminal activities or in crime should face the law accordingly. So similarly, crimes committed by a few Indians in Nigeria do not represent to all Indians. That is justice. In order to reduce the sufferings of these Nigerians, the lawyer representing them is advocating for immediate government assistance. I want the government to recognize that the rights, the constitutional duty to protect Nigerians extends beyond the borders of this country. It stretches up to wherever a Nigerian is found or can be found. So India inclusive. Nigerian nationals are crying of intimidation, are crying of maltreatment, are crying of unlawful arrest, mass deportation, non-renewal, unfair immigration treatment, unfair diplomatic treatment. So we are calling on federal government to stand up, intervene, save its citizens, its nationals in India. That is the minimum right. Is their minimum right, and it's a minimum responsibility the government owns its citizens. náà lẹ ti gbọ́ yan mi ò rí tí Nàìjíríà ti dìde lọ́jọ́ kan rí lẹ́yìn Ghana must go nígbà yẹn àwọn Ghana náà wọ́n ṣàṣejù náà sí ni wọ́n gungi rékọjá ewé ilá wọn gajo nírè lọ nígbà náà lọ́hùn ni lọ́rọ̀ Ghana must go ló fi wáyé láti ìgbà náà mi ò rí tí Nàìjíríà ti dójúlé àwọn ọmọ orílẹ̀-èdè mi ò rí Nàìjíríà nìkan náà wọ́n dójúlé káàkiri àwa náà ní lọ́wọ́ gan-an o ṣùgbọ́n mi ò rí kí náà sáwọn ti bí ò ní lọ́wọ́ ni ṣé kò yẹ káà náà mọ́ dójúlé ọ̀pọ̀lọpọ̀ wọn. ó dẹ̀ já tẹ̀síwájú àròjọ mùsùlùkùn a sì ń lọ sọ́dọ̀ àwọn ambassador a sì yà ní ààfin update lórí ogun ti Iran. ẹjá wá yà lọ́dọ̀ Dad-Seyi níbi tó ti ń sọ wípé it's a challenging moment lóòótọ́ o wípé ìpèníjà ńlá ni fáwọn gbogbo bí ọ̀rọ̀ ṣe ń lọ nínú ẹgbẹ́ PDP yìí o ṣùgbọ́n àwọn làwọn ò borí pé ó ń sọmọ olóòkú àwọn bẹ́ẹ̀ ni o wọn ní sí pẹ̀lú ògo rẹ̀ pé àwọn ò borí ìṣòro dandan àwọn ò borí ìṣòro àwọn orin ayé àtijọ́ sí wá ń já sí mi lẹ́nu lónìí bá wọ́n ní but democracy will prevail pé méjì làwọn kú lóòótọ́ wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni àwọn tọ́jọ́ wà ní same side àwọn náà sọ̀rọ̀ ẹ̀kànjẹ́ àgbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ wọn. I can only say on behalf of we're only two remaining. But we're not bothered. I can say personally, and on behalf of my chairman, that when the story of this period is told, and when the story of democracy in Nigeria is told, they will find us on the side of the people. Correct side is correct side. So please, I can only say that this period will also go away. It will pass away. So whatever role we want to play as individuals and collectively as a party, we must be conscious of what history is going to record against or for us. The board considers the judgment an order for the party to begin again.
an order for the party to begin again. We respect the law, rule of law. So this is an opportunity for us to begin again. And that's why we're all here. When Iyom Josephine Aneni prayed for us, he said we should just forget about our personal interests and think about the party. It's not a day of speech making. It's a day that we would have to be very serious with whatever decisions we are going to arrive at. And mainly, as we've always done in the board, we obey the Constitution. We must work in accordance with the Constitution. And you can never go wrong if you abide by the Constitution and the rule of law. Since our convention in November last year in Ibadan, we strive to make sure that we do not only keep the hope of millions of Nigerians alive in democracy. Ó mà ṣe o, àánú bọ̀dá ṣe yìí dẹ̀ ń ṣe mí àti Turaki. Ẹni ẹlẹ́ni tó ń gbà wẹ̀ wo bó ṣe kù. Ẹ jẹ́ mọ́ para yín lórí ọ̀rọ̀ PDP. Ẹ má jẹ́ kí Wike tì yín dẹnu kú yín o. Ẹni tí Wike fẹ́ náà lẹ́ ń ṣe yìí o. Ń tọ́ta fẹ́. Ó kàn dàbí èèyàn tí ó divorce tó kò ń lé ọkọ. Ọdún méjì ọdún mẹ́ta ó wá ń ṣe yàngá. N ò ní fẹ́ lómi. Ó mọ̀ pé ń tọ́ta rẹ fẹ́ nù. Bẹ́ẹ̀ sì bá dá ní èèyàn máa tún gùn ni. Re fẹ́ lómi bí ó bá wọ́ọ̀kì kó ń bẹ́ẹ̀ kó tún fẹ́ lómi. Tí ìrùn náà bá wọ́ọ̀kì kó ń bẹ́ẹ̀ kó tún fẹ́ lómi. Títí tí ó fi wọ́ọ̀kì. Lè ka bíbélì rẹ̀ ó rí Jésù pàdé èèyàn kan bẹ́ẹ̀ ní etí ìkàngarí. Ọjọ́ tó pàdé Jésù ló tó lọ́kọ gidi. Ó mú mi yè. Bẹ́ẹ̀ sì bá dá èèyàn máa tún gùn ni mọ́jẹ̀ kọ́ta alẹ́ ọ̀tá òde mú ọ n ò ní ṣe mọ́. Wo rè tún ṣe kó tún try bí ilé ayé ṣe rí nù. Wọ́n máa try nílé ayé kéèyàn tó lálùyọ ni. Ṣùgbọ́n àwọn eléyìí Wike fẹ́ tì wọ́n débi wípé wọ́n á dé Supreme Court wá máa waste time débi wípé wọ́n ní lè rojú ráàyè ti INEC wọ́n ti dìbò. Ó ṣeé ṣe kí orúkọ wa PDP mọ̀ sí lórí ballot paper fún presidential election tí ń bọ̀ níbi tán bá ọ̀rọ̀ ara wọn lọ. Ó dáa tán sọ fún wa náà ni pé àwọn oníjógun omi àwọn ò tí ì gbà wípé Wike lóhun ìnú ẹjá kò ń bẹ́ẹ̀ já wá sáré dé káfíńlẹ̀ update lórí ọ̀rọ̀ ti àwọn ambassador tí ààrẹ olódòdó yàn tá a gbọ́ wípé àwọn orílẹ̀-èdè kan wọ́n ti ń dá wọn padà wọ́n ti ń reject wọn. Kí nìdí wọ́n ní India ló kọ́kọ́ gbé ìgbésẹ̀ àti àwọn míì tán ti dárúkọ wọn jà mọ́ o. Wọ́n ní àwọn country kan ti decline láti gba àwọn tí ààrẹ olódòdó tí wọ́n yàn gẹ́gẹ́ bí ambassador designate due to diplomatic policy that discourage receiving envoys for administrations with less than 2 years remaining in office. Wípé kò ṣeé ṣe àwọn ìṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Pé bó wọ́n yàn yín ṣiṣẹ́ lóòótọ́ àwọn kọ́ làwọn gbà yín ṣiṣẹ́ ṣùgbọ́n orílẹ̀-èdè àwọn lẹ̀ ń bọ̀. Nítorí ẹ̀yin gangan ni ojú Nàìjíríà yín ni fèsì Nàìjíríà yín lẹ máa bí ìgbà tẹ́ represent olódòdó ní country àwọn. Pé táwọn bá fẹ́ bá yín sọ̀rọ̀ ẹ̀yin táwọn bá fẹ́ bá olódòdó sọ̀rọ̀ ẹ̀yin làwọn ò bá sọ̀rọ̀ náà. So táwọn bá fẹ́ schedule meeting àwọn gbọ́dọ̀ bá yín sọ̀rọ̀ ẹ wá ń bọ̀ olódòdó tó fi yín ṣiṣẹ́ ó kù bí how many years 1 year and some few months lẹ́wọ̀n wá ràn yín bọ̀ àwọn ò ní gbà o. High-ranking officials in the presidency and the foreign service disclosed on Tuesday that India, where career diplomat ambassador Mohammad Dairu has been designated to serve, maintains a standing policy against accepting ambassadors from government with tenure of less than 2 years remaining. Our correspondent gathered that the Asian giant is exercising its discretionary powers to turn down the Ministry of Foreign Affairs request to accept Dairu's posting. Wọ́n ní àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ from 3 separate sources familiar with the matter ni wọ́n ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ in anonymity. Wọ́n fẹ́ fojú wọn hàn wọ́n sì fẹ́ dárúkọ wọn. Said the federal government was already receiving signals from the New Delhi and possibly other capitals about their reluctance to grant agreement. Agreement is the formal approval given by a receiving country to accept a diplomat designated by the sending country. The receiving country máa wá wò pé ṣé ó bá agreement àwọn mu. Wọ́n ní they don't accept an ambassador from an administration that has less than 2 years in office, so they are giving us that body language already. A presidency official told us. Yàtọ̀ sí India, wọ́n ní some other countries are reluctant to accept some people not because of their individuals. Wọ́n kì í ṣe nítorí wípé ó jẹ́ ẹnu ọmọkiri àbí torí ibi ṣe mọ́ sọ̀rọ̀. Wọ́n ní ṣùgbọ́n torí ètò olú tí wọ́n mọ̀ sí mọ́ ṣe nù. Wọ́n ní so their concern is that
he has just 1 year left. Yeah, so what if he doesn't win the election? Another government may come and remove them. We also understand that some countries have this policy. Any ambassador from an administration that has less than a year or 2 in office will not get accepted. And one of such countries is India. A second source, a senior foreign service official, confirmed India's position. I know India has that policy. If you are less than 2 years to the end of the tenure, there will be difficulties in accepting you. Of course, there are those among them who gauge political tide, and some may see this government can win the next election. Wọ́n láwọn tí wọ́n bá bá ààrẹ olódùdẹ̀dọ̀ rẹ̀ tí wọ́n sì gbàgbọ́ wípé lóòótọ́ wọ́n jọ bẹ́ẹ̀ ni pé wọ́n lè win ní ẹ̀ o. Wọ́n láwọn yẹn lè gbà káwọn wò wọ́n àwọn tí ó nígbàgbọ́ bóyá through acceptance á fi mọ àwọn tó nígbàgbọ́ nínú ìṣèjọba ààrẹ olódùdẹ̀ wípé bọ́n bá lọ wọlé nǹkan mo ní kí wọ́n sọ létí olódùdẹ̀ o. Wọ́n fẹ́ ríjà àwọn nù o nígbà téèyàn bá jáwé sẹ́nu níwájú odi ni o tó fẹ́ ríjà odi téèyàn jáwé ọ̀pọ̀tọ̀ yóò ríjà ejò wípé bẹ́ẹ̀ bá lọ sọ wípé bá rí olódòdó ò bá wọlé ńkọ́ ẹ fẹ́ ríjà olódòdó ẹnu ẹjẹ́ àtẹ̀wájú jàre wọ́n wọlé káàsá ti gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wọn. ẹjẹ́ wa dọ́dọ̀ ìkan nínú àwọn retired major general Tony Atọ́lágbé wọ́n já wa sáwọn nǹkan kan látìgbà tí Gumi ti sọ̀rọ̀ lánàá làwọn èèyàn náà ti ń sọ lé lórí. Lára rẹ̀ náà ni tí bàbá yìí sọ ó sì ṣe kókó nítorí wípé mi náà ti ń wò pé gbogbo àwọn tó ń jí kó àwọn tí wọ́n ń pa àwọn èèyàn wọn tá tún jí àwọn èèyàn wọn kó èèyàn àwọn agbésùmọ̀mí wípé wọ́n ń lò láti fi protect ara wọn ni wọ́n ń lò láti fi shield ara wọn so that àwọn ọmọ ológun Nàìjíríà wọn kàn ní déédéé jálù wọn lójijì wọ́n mọ̀ bẹ̀rù pé wọ́n bá jálù wọn kàn mọ́ pa àwọn ọmọ Nàìjíríà tán kó sákàtà kàn mọ́ pa wọn so wọ́n tread carefully múlá sì mọ́ wò nú fíìmù náà ẹjẹ́ àgbà tó tónu tí bàbá yìí ṣe ẹgbẹ́ ọ̀nà wo ni àwọn ológun Nàìjíríà lè ta bó ti jẹ́ pé láti ìgbà tán ti jí èèyàn kó báyìí tán pa àwọn èèyàn káàkiri àgbọ̀n kankan lẹ́nu Ribadu àgbọ̀ lẹ́nu Minister of Defence Mẹ́tawálé gan tó tún jẹ́ àbúrò Minister of Defence náà nínú oyè òun náà ọ̀rọ̀ defection ní bá kiri. Musa sì ti sọ fún wọn lóun náà ó join APC most likely bóyá ó ti join àwọn náà ti ń play politics ẹ bá ń tẹ́sí ilé agbára ẹja gbọ́ lẹ́nu ọ́fíìsà yìí. That there were some, but I'm not sure the figure is right. Well, between 100 and 300. Okay, so based on what I have, but what I can say also is that I will not be able to dwell on specifics. Yeah. But in Sambisa, some abducted people were freed. In fact, the first thing that happened was that over 100 of them escaped based on the hit that was brought on the adversary. And then after that, as the movement continued, you now saw a situation where more and more people. So you now see a situation in which across the entire space within the country, as reported by DHQ, about 460 or 500 people have been freed just in the last 2 months. Okay, so it is true that refugees, people are abducted. Yeah. And I can just paint a scenario and make you to understand how such things happen. Now, what is playing out is that these guys are being dislodged. And when they are dislodged, and they lose contact with all these women and these men that are running, who are sex slaves and laborers for them within the theater or wherever they are in their enclaves, what happens is that they try to move to other locations where they think they will be safe. And the next thing is to start looking for who they can also grab and bring into their own, into their new locations. Now, that is on one side. The other side is that it is also another strategy by those that are expecting the arrival of the military that are coming into their enclave to come and chase them out, by using some of these people as human shield when they approach their location. So you see that the analysis has brought it out that they have a pattern that they always want to take people into their enclave, not just to use them as slaves or whatever, but then they also want to use them as shields, so that they will be able to negotiate and prevent further assault. Ó dẹ́ káàbọ̀ padà ká tó wá lọ sí orí ọ̀rọ̀ àwọn ambassador méjèèjì ẹja àkọ́kọ́ fílẹ̀ ìdámi tútù wájú ká tẹ̀lẹ̀ tútù wọ́n láwọn méjì kan lọ́wọ́ bà ní Amẹ́ríkà ní New York to be precise wípé wọ́n ń ṣèwọ́de lórí ọ̀rọ̀ Iran náà ní àwọn mùsùlùmí kan tán kóra wọn jọ wọ́n sì ti gbilẹ̀ ọmọ Amẹ́ríkà náà ni wọ́n ti ní citizenship wọ́n sì ti lówó wọ́n ti lọ́lá wọ́n ti soríire l'Amẹ́ríkà oríire tán ṣe ní Iran wọ́n ṣe ní Amẹ́ríkà wọ́n ní ṣùgbọ́n sàdédé náà kófìrí wọn wípé wọ́n di àmọ́ra àdólóró mọ́ra tán pè ní IED wọ́n ti dì mọ́ra ìkan wà ní wọn tó fẹ́ ju ti ẹ̀lẹ́ wọ́n ti ẹ̀rí wọ́n bá bò wọ́n wípé mo ànígbà ìláyè jẹ́ detonate ẹ̀ wọ́n sáré wọn mú wọn rí detonate o
láwọn ará bí yìí o ara tí wọ́n kìlọ̀ fún Amẹ́ríkà náà rèé o wípé ń tẹ́ lọ sí ní Iran yìí àtúbọ̀tán rẹ̀ àwọn kùdìẹ̀kùdìẹ̀ tí ó mọ̀ bá dèrè oṣù Amẹ́ríkà láwọn ti ṣetán sẹ́ wípé fẹ́ fèsì ogun yìí fẹ́ fèsì ẹ̀sùkọ́ẹ́lì pé báwọn bá fèsì ẹ̀ bẹ́ẹ̀ táwọn ń jà táwọn ń sọ̀yàn wọ́n ń súnyàn téèyàn bá ń sọ̀yàn kiri ojoojúmọ́ náà ẹni tí èèyàn ń sọ ẹni tí ń sọ̀yàn ni máa ń dán ju ẹni tí èèyàn ń sọ kì í gbọ́n tó ẹni tí ń sọ̀yàn ni máa ń gbọ́n àfitọ́ lọ́hùn ọba tí ò bá farapamọ́ jẹ́ èèyàn yá ni ẹni tó ń sọ̀yàn ni ò ní móríbu ni ò ní ṣáájú ẹni tó ń sọ àfibọ́ lọ́hùn ò bá farapamọ́ fún jẹ́ ẹni tí wọ́n ń sọ níyà ọlọ́run sì ní farapamọ́ jẹ wá ń yà àdúrà tí mi gbà fún bàbá Sunday Igboho ní ìsìn inú pé ọlọ́run ní farapamọ́ jẹ ń yà o àṣírí àwọn ọ̀tá nílé lóko lẹ́yìn òde àwọn tó rọ̀gbà yíká tó ń ṣe bí ọ̀rẹ́ àtọ̀tá gangan tó fi rẹ̀ hàn bí ọ̀tá ọlọ́run ó mọ̀ tú wọn láṣìírí ó sì mọ̀ fìyà jẹ wọn fúnra wọn náà mọ̀ kó sí gá ló tán dẹ́lẹ̀ fún bàbá Sunday Igboho tó bí àwọn méjì ṣe kó sí gá lórí o wọ́n sì ní àwọn FBI ti ń search fún bomb plot kí ló líǹkì wọn torí àwọn náà ti gba agbẹjọ́rò wọ́n ní àwọn agbẹjọ́rò wọn náà wá ń ṣe lálàyé wípé ẹ̀wọ̀n mọ́ra wọn rí ọ̀tọ̀ọ̀tọ̀ náà rìn wá kìnìkan wọ́n bá rìn wá lọ́tọ̀ọ̀tọ̀ náà kì í ṣe mission kan náà jọ wá ṣe ni ó ṣe wá jẹ́ the same location náà ti pàdé ó ṣe wá jẹ́ the same evil náà fẹ́ wá ṣe ń bẹ̀ ọwọ́ sábà wọn àlè lo ọ̀rọ̀ wọn ni ṣùgbọ́n gbogbo mo ṣe ń sọ yìí náà ẹ̀ ń wò wọ́n abọ́n ṣe dá girigiri tí wọ́n mú wọn mọ́lẹ̀ ń bẹ̀ bẹ́ẹ̀ àwọn ọlọ́pàá náà wọ́n pè wọ́n ṣùgbọ́n àwọn aráàlú ló kọ́kọ́ mú wọn mọ́lẹ̀ lẹ́sùn ṣe protest a jẹ́ wípé nínú ilé yín gbogbo líǹkì wọn náà ti ń wá kiri ní ìsìn àwọn FBI gbogbo àwọn ọ̀rẹ́ wọn àwọn èèyàn wọn àwọn alábàágbé wọn àwọn ojúlùmọ̀ wọn wípé bóyá mọ̀ sí wọ́n fẹ́ fi trace wọ́n ṣe bíi ti Nàìjíríà bí wọ́n ìwòra wọn ràn wọ́n á wá díẹ̀ dé everywhere bá sì rí wọn ṣe mọ́ tú nìyẹn ó dá o adúpẹ́ pé wọ́n rí ibi wọn ṣe torí àbá tí wọ́n gbọ́ báyìí wípé àwọn èèyàn kú lọ rẹpẹtẹ ní New York adúpẹ́ pé kò ṣẹlẹ̀ aláwọn ará bíi lórí ọ̀rọ̀ Iran náà ni ó terrorist ni wọ́n ẹ jẹ́ ká fi gbogbo ẹnu pè é bẹ́ẹ̀ náà láti wá gbọ́ torí wọ́n ń bú USA wípé USA ẹ̀sùn tọrọ àwọn pa àwọn ọmọ ogun yín tó 150 o ẹ wá kó àwọn méje jáde ẹni méje náà kú o irọ́ lẹ pa o àwọn pa yín gan ni ọládúró àdó olóró táwọn jù sáwọn ẹyẹ bèsì yín ṣé ẹ̀yin mọ̀ páwọn fẹ́ ju àdó olóró ní àṣẹwá àṣẹyìnbọ̀ USA náà sá ti sọ̀rọ̀ báyìí Pentagon ní Washington ṣé Washington ló wà wọ́n náà ti wá sọ̀rọ̀ wọn ní irọ́ náà ń pa o àwọn ó sọ̀rọ̀ àwọn ò fẹ́ sọ tẹ́lẹ̀ ni wọ́n ní ó just 140 làwọn sójà àwọn tí wọ́n wound wọ́n ṣe wọ́n léṣe ni kò sì kọjá àfaradà àwọn ń tọ́jú wọn lọ́wọ́ o ló dáa ẹ̀ńsó tọrọ o ibẹ̀ náà ni Netanyahu yẹn Israeli PM ló náà ti ganu sí máìkì ó ní Ayatollah is no more kì í ṣe kẹmẹ́nẹ́ tó kú o tó wà lórí oyè ní Ayatollah ẹja mọ̀ làbá yìí ó ní Ayatollah is no more torí ẹ̀ ni mo ṣe mọ́ pé ti Nàìjíríà náà ní Ayatollah Nàìjíríà àti ìdúró rẹ̀ o ṣùgbọ́n àwọn èèyàn rẹ̀ náà ló wà bí ẹwà ń tó mú ẹni tó fẹ́ gba ipò tó jẹ́ ọmọ ẹ jẹ́ kọ́kọ́ sọ ti PM ń bọ̀ lórí ìyẹn ní ìsìn wọ́n ní ó sọ fún àwọn ará Iran àwọn ọmọ Iran wípé àwọn nífẹ̀ẹ́ wọn o ní Israeli ló ń sọ bẹ́ẹ̀ àwọn náà nífẹ̀ẹ́ wọn ó ní rẹ̀jíìmù wọn làwọn wá against ó ní kàn náà kàn gbìyànjú o wípé ọmọ tó bá sípá lóbi rẹ̀ ń gbé o àwọn ti gbìyànjú fún wọn o kàn náà dìde kan ṣe kí ni kan overthrow gbogbo gọ́ọ̀mẹ̀ntì tí ń fìyà jẹ wọn àwọn náà ń fìyà jẹ o àwọn gbogbo eléyìí táwọn ń ṣe yìí kékeré ni tàwọn ń bẹ̀ o nítorí wípé wọ́n kọjá àyè wọn rẹ̀jíìmù tó ń ṣèjọba lé wọn lórí ni wọ́n pariwo pé ẹ pa Israel ẹ pa Amẹ́ríkà nǹkan sì fẹ́ fi tán lè fi pa àwọn náà parun tó fàjànù nǹkan lè fi pa àwọn làwọn bàjẹ́ ṣùgbọ́n lórí regime change wọ́n ló kù sọ́wọ́ àwọn ọmọ Iran fúnra wọn ibẹ̀ náà láti wá rí táwọn èèyàn ń béèrè wípé tí wọ́n lè fi èèyàn jóyè àwòdì kò wọ́n lè gbẹ̀dí yẹn ni ẹ̀ tẹ́ fi jóyè tó bọ́ sí ipò Ayatollah tuntun tó jọ ọmọ Khamenei tán pa bàbá rẹ̀ ó ń da ṣé kò ní sọ̀rọ̀ ní àárín rójú rẹ̀ ni kò ní ṣe press brief fún gbogbo aráyé ni ṣé òun náà ní tiẹ̀ gapá wípé irọ́ ni nǹkan kan ò sóhun o wọ́n ní Mojtaba Khamenei could not appear at his own allegiance ceremony tán fi gbé wọlé wọ́n ní kò sí ńbẹ̀ ceremony tán fi gbé wọlé kò sí ńbẹ̀ so the regime reportedly used a life-size cardboard cut out of him instead ẹ̀gbọ́n ṣé eléyìí wá jẹ́ èèyàn cardboard àbúrí àwọn kí mọ̀ ṣe AI àbúrí àwọn ará bíi àbúrí wọn kòkú mọ́lẹ̀ ń pè
àwọn náà ti kọ́kọ́ gbéròyìn pé wọ́n ló ti pọ́n náà ti pa wọ́n ní kò kú mọ́ wọ́n ló tún ń jọ ni wọ́n ló ń jọ nísìn ó ń dà nínú injọ́rítì rẹ̀ náà àbí injọ́rítì kọ̀ láàpè àbótí ẹ̀ jẹ́ hospital ló wà ẹ gbé fídíò lọ sọ́dọ̀ rẹ̀ kẹ́ ṣe fídíò rẹ̀ kó sọ̀rọ̀ ohun rẹ̀ àgbọn páálí lẹ́fí ń ṣe kìnìún àbúrí yín yí ni. People are now asking whether he is scared of United States and Israel or àbótikú. Sẹ́rù Israel ní ń bọ̀, ẹ̀rù Amẹ́ríkà ní ń bọ̀ tó yìí, àbí ó ti rèwàlẹ̀ àṣà àbọ̀ ń parọ́ ni. Mo ní oníkálukú sáà fi controversy sí. Controversy lè mi ka ilé ìsí o. Àmọ́ retí bó bá wà láyé tó wà láàyè, bóyá yóò sọ̀rọ̀, bóyá òun náà ń díbọn ni, bóyá ó ní tán fẹ́ fàyọ̀ ń bẹ̀, yóò sojú wa. Kò ní sẹ́yìn wa o. Ó rẹ̀ já tẹ̀wájú ìròyìn wo ló kù nílẹ̀ náà ká tó wá lọ bá àwọn ará bí oúnjẹ bẹ́ẹ̀ ni pé a ti kógojá lórí gbogbo àwọn ìròyìn tó wà nílẹ̀ tí àwọn ambassador ìlókù ibo ní ká kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ ti ambassador ìjà kọ́kọ́ lọ sọ́dọ̀ ti Iran gbogbo ọ̀rọ̀ tó pa gbogbo ẹjọ́ tí ń rò ibi tó sì lọ náà orí news àwọn ẹbí wọn ni o news àwọn ẹbí wọn ni wọ́n bí láwọn ìbéèrè kan náà ń bẹ o bẹ́ẹ̀ náà ni ti ambassador àwọn Israeli gba ọ̀dọ̀ àwọn channels lọ wọ́n ti bí wọ́n scrutinize ẹ̀ dáadáa ń bẹ bó ti jẹ́ pé tó ń bí ń béèrè ó ń fi ẹ̀rọ wẹ̀lẹ̀ bí ni ṣùgbọ́n àwọn gbáǹkọ́ bí ìbéèrè ni ó ká lára ó ń sọ̀rọ̀ fatafata mo sì láìkì ìbéèrè tán bí ẹ jẹ́ àkọ́kọ́ mo ti ìránù pẹ̀já gbọ́ gbogbo bọ́n ṣe bí bóyá wọ́n bí pé ṣé wọ́n fẹ̀sùn kàn yín Nàìjíríà ṣé ẹ̀kọ́ nǹkan ogun wọlé Nàìjíríà láti mọ àwọn alábòsí mi o torí mi ò mọ tán ṣàbòsí fún lórí ọ̀rọ̀ ìtẹ́lẹ̀ bí wọ́n question ẹjá gbóhùn rẹ̀ ṣe ń gbọ̀n ká tó lọ sí Israel. Okay, the Israeli ambassador to Nigeria recently alleged that Iran is sponsoring terrorism in different countries, including in Nigeria. How do you react to that allegation? The accusation, let's say, these accusations are completely baseless and politically motivated. Iran has always respected sovereignty, independence, and territorial integrity of Nigeria. We have never supported any group or activity aimed at destabilizing this country. Nigeria is an important partner and respected partner for Iran in Africa. And our relations are based on a mutual respect and cooperation. And it is also important to recall that Iran itself has been a victim of terrorism for decades. And our country has suffered significant human and material losses as a result of terrorist attacks. Therefore, such an accusation against Iran are not only unfounded, but also deeply ironic. We categorically deny these baseless allegations. We are in a good relation, in a good level of bilateral, regional, and international relation with the Nigerian government. The two countries respect to others, to the other party, and the other government, and so we are satisfied with the level of bilateral relation in politics, in economy, in trade, in cultural, and so I think we do not have, pay more attention to such these allegations which was raised, and these are baseless, sir. Probably the Israeli ambassador made the allegation going by the way, especially members of Islamic movement of Nigeria, demonstrated across Nigeria, in Lagos, in Kaduna, in Kano, in Bauchi, in Gombe, in Abuja, and other places. What is the relationship between Iran and the Islamic movement of Nigeria? It is. The relation is based on the spiritual and moral and cultural, connection and sympathy. Not that's more than this. The same as other, connection which we have with the different, groups, Islamic groups, not Shia, but not also Shia, but also not only Shia, but also Sunni groups in everywhere in African continents, not only Africa, but the other continents and the other countries. That connection and that relation is moral and spiritual. They some of them, in Muslim words, are followers of, spiritually and religiously, the followers of supreme leader. It doesn't mean that Iran will support that group or this group without evidence. Nobody can say anything.
If I understand what you are talking, moral and spiritual connection, there is no financial support from Iran for any group. For sure, no. For sure, no, sir. For sure, no support. Only spiritual and cultural and moral. Okay. The same as the other groups in Africa. Muslims. Okay. Doesn't matter. That's all. Yeah. Okay. What is the justification for the closure of the Straits of Hormuz by Iran, which has cut over 20% of fuel supply to the other parts of the world? Is it a bargaining deal, you want to achieve something? Yes. Can you repeat your question again? Yes, Your Excellency. You are talking about the. I said yes. What is the justification? Iran, to greater extent, has blocked the Straits of Hormuz. What is the justification for that? Is it a bargaining tool? Iran is no. You mean a Strait of Hormuz? Yes. So Iran, let me clarify the issue that Iran has not, in fact, closed the Strait of Hormuz and has no plans to do this. To do so, if any such action were to be taken, it would be officially announced. Iran has also affirmed that navigation in the strait will continue in accordance with the international law and establish maritime regulations. What Iran is doing is exercising its sovereign rights in its territorial waters. Then why the obstruction? Because already, if you look at it, Your Excellency, the price of petrol, even in Nigeria, has skyrocketed. It's now nearly 1,200 naira, even here in Abuja. Not to talk of other places, and this is across the world. This is the reality. That this is the result. The normal result of this is aggression, this conflict. It is obvious that if you have a conflict in the strategic region, which is Persian Gulf and the Strait of Hormuz, you have to ask the aggressors why you have the aggression to independent countries such as Iran. Most of the Gulf states, and Iran will not. Yeah. Saudi Arabia, United Arab Emirates, among others, are complaining that you are also bullying them in a way. How will you defend this, and then including your attacks on these countries, and how will this problem be resolved? The issue of the Persian Gulf countries, they are friends of Iran. We have a good relation, but the point is that we cannot tolerate. We announced it before. We cannot tolerate, and now we are implemented. We cannot tolerate to be targeted, to be attacked by the bases of the military bases and assets of the United States in these countries. The United States has so many bases, military bases and assets in Persian Gulf countries, and they are attacking to my country from those bases. And this is not acceptable for Iran. Iran will attack to those bases, not to attack to the territory of our friends and Persian Gulf countries in the region. We attack to those bases because those bases belong to the United States. And we informed them not to let the American army and military forces to use those bases. That is clear message. I think any countries should be, instead of Iran, will do this because Iran, Persian Gulf, region, they have so many bases. And today, even today, they invade Iran from those bases. And we do not tolerate it. And we retaliate those bases. So with respect to the sovereignty, with respect to the independence of those countries, we only attack to the military bases and assets of the United States to the region. Àwọn náà láti bá gbogbo atótónu gbogbo bí ṣe ń gbọ̀n létè tí ó ń sọ̀rọ̀ bí akálòlò òun náà defend the country rẹ̀ bẹ́ẹ̀ náà ló sì sọ ó ní gbogbo àwọn Gulf country tí wọ́n fẹ̀sùn kàn wọ́n pé àwọn ju àdó olóró sí bó ti jẹ́ wípé àwọn ò bá wọn níjà ó ní àwọn fi ń pàrokò ránṣẹ́ sí àwọn tó gbé iná kojú àwọn ni wípé military base wọn nìkan làwọn ju àdó olóró sí mo nírọ́ ló pa UAE ẹjọ́ àdó olóró sí airport wọn ẹjàdó olóró sáwọn àárín ìlú níbi tí wọ́n lépo sí so gbogbo eléyìí tó ń sọ yìí oníkálukú wọn náà ń wá tamọ́ àtamọ̀ níbi tí ọwọ́ ti ranlẹ̀ tí wọ́n ti ní agbára làwọn náà ń lò
nígbà tẹ́ ẹ bá ń sọ wípé sovereignty nation ní wọ́n wá kógun bá yín ni ebe yìí náà rè ń kógun bá ẹni ẹlẹ́ni bá tú ẹ̀yin méjèèjì ti gé fọ́ ṣùgbọ́n gbogbo ohun tó wá sọ ìná ó dùn mí tó ń jọ bí ẹni wípé ẹni tó ń ṣe interview gan fún gan mò ń gbọ́ your majesty àbí kí ni ń pè náà your honourable mò ń wò pé ó ń bẹ̀rù rẹ̀ ó ń sọ question béèrè mo rò pé wọ́n ti ṣe rìhásà kan tó béèrè question lọ́wọ́ ara wọn a sì ń wẹ́n tí ó lè béèrè tí ó gbójúgbóyà béèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ló dé tẹ́ kó nǹkan ogun wọ Nàìjíríà lọ́jọ́ sí ẹ wá ń bíyàn wípé ṣé ó ń ṣagbátẹrù Boko Haram ṣé yóò sọ fún yín pé ó ń ṣagbátẹrù àwọn agbésùnmọ̀mí lẹ́nu rẹ̀ náà yóò sọ fún yín ṣé èèyàn máa ń jẹ́ òṣìkà tán sì bí wípé sóyè òun ṣèkà láì ṣe ìkà of Africa yóò wá sọ fún yín pé ìkà lòun kò ní sọ níta gbangba bírú àwọn onímọ̀nàfíkì oníwèé ìròyìn wò lélẹ́yìn náà báyìí. bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé wọ́n fi Strait of Hormuz wọ́n fi ń ṣe negotiation passage tí àwọn síìpù tó ń gbé epo tó máa ń gbà tí wọ́n bá fẹ́ gbé epo bóyá láti Qatar láti Dubai nkankan tán fi gbàjá wá sí Europe nkankan tán fi máa pín epo káàkiri wọn náà ti block ibẹ̀ wọn náà mo ní ṣe kì í sórí omi ni wọ́n lórí omi ni ṣùgbọ́n ibẹ̀ ọ̀hún ó dàbí passage nígbà téèyàn bá fẹ́ kọjá níbì kan kò síbòmíì mọ́ tí ṣíìpù lè gbà bí ibi kékeré ni mo ṣe ń wo gan-an bóyá látòrí òkè tá a ti ń wò ni ó kéré jọjọ kó tó wá bí ìgbà téèyàn kàn fẹ́ gba passage kékeré kọjá sẹ́ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ bá ń gbẹ ẹ̀dẹ̀ kọjá wọ́n ní Iran ló ní ẹ̀dẹ̀ wọ́n sì ní téèyàn bá fẹ́ kúrò lẹ́dẹ̀ kó má ba ẹ̀dẹ̀ jẹ́ nítorí bó bá kúrò lẹ́dẹ̀ tán bá padà dé látẹ̀dẹ̀ jàre ẹ̀dẹ̀ ni ó padà sí ẹ̀dẹ̀ wọn yẹn la wá ń gbọ́ pé wọ́n ti tì í bẹ̀ náà láti wá ń gbọ́ tán ní Iran ti wá ń dúnkùkù lajà máwọn orílẹ̀-èdè Europe pàápàá jùlọ Spain ẹ sì mọ̀ pé ìfàǹfà fẹ́ ṣẹlẹ̀ láàrin Spain àti Amẹ́ríkà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nítorí àwọn láwọn ò ní gbèsè Amẹ́ríkà àti Israeli lẹ́yìn mo ti rí fọ́nrán kan níbi tí ọ̀gbẹ́ni Trump president wọn l'Amẹ́ríkà tí mo ti ń rí ti prime minister wọn ní Spain tó fẹ́ bá sọ̀rọ̀ ó júwe ibi tí ó jókòó sí fún pé òun ò ráàyè ẹjọ́ Trump ó ya wèrè gan ṣùgbọ́n àwa ń gbọ́ ní ìsìn torí condition tán fún ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè Europe ni wípé bẹ́ẹ̀ bá máa gbé epo láti bẹ̀ ń wo bó ti ẹ̀jẹ̀ pàwọ́ kọ́lẹ̀ lálépo ṣùgbọ́n Qatar mọ́ bá gbépo ń Qatar ibẹ̀ náà gbà ẹ lé ambassador Israel dànù kúrò lórílẹ̀-èdè yín àfi bá a ṣe gbọ́ lónìí náà ni o wọ́n ní Spain ti lé ambassador Israel kí ni ambassador Israel ṣe fún yín tẹ́ fi lé wọn lè rojọ́ mu ni ìjà ńlá ni Spain ń wá yìí o ṣùgbọ́n lọ́dọ̀ tí wọ́n ń bí níta lò ó gọ́ọ̀mẹ̀ntì wa ẹ̀yìn Israel àti Amẹ́ríkà làwà. òun náà lẹ ti gbọ́ yẹn ó wá ku ìkejì rẹ̀ wọ́n dà wọ́n bó sì láàbì ṣe o torí àìfárí apá kan dápá kan sí àwọn méjèèjì at the same time náà kúrò ní Arise TV gbogbo wa láti sọ wípé kò tẹ́ wa lọ́rùn wọ́n sojú ṣáájú l'Arise TV different platform náà wá gbà lọ ẹjẹ́ á wo eléyìí ti ambassador Israel òun yà sí Channels TV àwọn ìbéèrè tán bíi pé kí ló dé tẹ̀yìn náà tẹ̀ ráìtì orílẹ̀-èdè míì mọ́lẹ̀ sovereign nation tẹ̀ ń ju àdó olóró bá wọn jà torí pé wọ́n ń ṣe nǹkan ogun nuclear weapon síbẹ̀yìn náà ní bẹ́ẹ̀ tí ẹ̀ ó nà pẹ́ ní àti wípé sọ wà ní òfin UN àti pé sọ kọ orúkọ Israel síbẹ̀ pé Israel ní agbára láti yẹ ọwọ́ orílẹ̀-èdè míì wò tí Nàìjíríà bá fẹ́ ní nuclear power sí ṣé àwọn kan lè yẹ̀ wá lọ́wọ́ wò ní wípé nuclear power àyálé ọ̀gá mi ẹ mọ̀ sọ ẹ mọ̀ dá wàhálà lọ àti wípé wọ́n lófin wà torí mo yọ gbọ́ lẹ́nu ambassador yẹn wípé téèyàn bá máa lo uranium ó náà fi ń ṣe nuclear weapon pé kì í ṣe nǹkan ìjà nìkan náà ń lo uranium fún nuclear power èèyàn lè ní nuclear power wọ́n fi ń ṣe oríṣiríṣi nǹkan amáyédẹrùn síbi nǹkan development tó fi ń ṣe ó pọ̀ amáyédẹrùn pé kì í ṣe nǹkan ìjà nìkan náà fi ń jà ó wá ń jọba ìwọ tó bá wá máa ní 20% ló máa lò nú uranium wọ́n sì ní Iran ní dẹ́ndẹ́ uranium nílùú wọn ẹ bá ń tẹ̀ sí bóyá ara uranium náà ti mú orúkọ wọn jáde uranium ẹ rí wípé ọpọlọ mi ń jà ẹ bá ń tẹ̀ sí ẹja gbọ́ lẹ́nu ẹ̀ àṣà tó túnú sí láàrin bó bá ṣe é ṣe bàbá padà dé ká mọ́ dágbére lórí ètò lónìí. ìbéèrè tó kọ́kọ́ bí ambassador Israel sí Nàìjíríà ní Channels náà ni wípé Trump ti lóun ò ní recognize ọmọ Ayatollah tó gba ipò rẹ̀ èyí ń kọ́ sẹ́yìn recognize ẹ̀ ṣe kí ló dé tẹ̀ ní recognize ẹ̀ sí bàbá rẹ̀ tẹ́ fẹ́ palẹ̀ tipa yẹn kí ló dé tẹ́ tún tẹ́ ranjú mọ́ ọmọ
Well, the new leadership is the same as the old leadership. The new leadership continues with their policy of death to Israel, death to America. It runs a terrorist regime out of Tehran. And so we are going to continue doing what we need to do. Iran, for the last 47 years, has been running a policy on death to Israel, death to America, and has been building nuclear program and a ballistic missile program and supporting terrorists across the world in order to attack and try and destroy Israel and to wipe us out. And so we've acted as any country would who has a gun to our head, and we've taken action. And we believe that the new leadership in Iran is the same as the old one, the same leadership that murdered up 30 to 50,000 of their own people because they were protesting in January. And as you mentioned, the Mutahab has already been sanctioned by America for suppressing protests in the past. So this is clearly exactly the same as the old regime. It's not popular with the Iranian people, and it's not something that is positive for the world or for the region. So is it safe to say that just like his father, he will be targeted? Absolutely. We've made very clear that those people who target Israel and try and destroy the state of Israel are a legitimate target for us. But I'd like to get your thoughts on what you consider to be the implications of his leadership on Iran's nuclear program. Well, Iran's been building a nuclear program for decades, and as we believe building that program for nefarious purposes in order to develop a nuclear weapon, in order to use that on us and on the region. We've seen what Iran has been doing. They've been building their program underground. They've been enriching uranium to over 60%. All of these are steps that you only take if you're building a weapons program. And so Iran has been building a weapons program and will probably continue to try to do so. And that's why we are carrying out what we are doing at the moment in order to stop them from having a weapons program. Ambassador, I don't know if that clearly explains it, because Iran's nuclear program has been a subject of international scrutiny. Iran has maintained that its nuclear facilities are basically for peaceful purposes, such as energy. Many countries, including US and Israel, suspect, just as you said, that Iran is working on developing nuclear weapons. But can you provide proof that Iran is indeed developing nuclear weapons? And what nature, what's the nature of this threat that you speak of? Okay. Look, it's a great question. The IAEA, the International Atomic Energy Agency, has said on numerous occasions that there are elements of Iran's nuclear program that they can't inspect, that they are worried about, that they are concerned about. But more than that, we've seen that Iran has enriched uranium, by its own admission, to 60%. There is no known civil use of 60% enriched uranium. Uranium that is enriched over 20% can only be used for a weapons program. Further, they've been developing deep underground facilities in order to carry on developing this. And so we've seen that Iran has been building and moving towards nuclear weapons. Last year, we believe they were only weeks away from building their first nuclear weapon. So we've seen that Iran is absolutely developing. And you ask what the danger is. I think the danger should be clear to everybody, apart from the fact that Iran for 47 years has been chanting death to Israel, death to America, has been sponsoring terror groups from Argentina to Bulgaria, from Australia to the UK, has been doing all these different actions throughout the world. More than that, they have also started, and recently we've seen firing missiles over a dozen different countries in the region. They have developing missiles that could reach Europe and could even reach America in the future. And this is not the actions of a good faith actor or somebody who you want to trust. You don't want to provide the ultimate terror regime with the ultimate weapon. Kov claims that the Iranians claim that they had enough material for 11 bombs, that Iran is enriching its uranium to 60%. There is no civilian use for enriched uranium of 60%. You can only enrich uranium to 60% if you are building a nuclear weapon. Let me tell you, if I give you an example, if tomorrow I go out and buy 4 wheels, 4 tires, an exhaust, an engine, a bonnet, a boot, 4 doors and some seats, and you say to me, I see you're building a car, and I say to you, no, I'm building a bike. You look at me and say, don't be ridiculous, you're clearly building a car. And this is the reality with the Iranian regime, that they can say all day long they want their nuclear program for peaceful uses, but that doesn't stand up to any kind of evidence. When you look at it, people will say, but that's not true, you're enriching to 60%. Even the IAEA said they have severe concerns about the actions of Iran. Are you worried about some consequences for your actions? Well, we're taking justified actions to defend the state of Israel from a threat by the Iranian regime to wipe us off the map. That's a very clear and justified action that we are taking. We will not allow a regime to hold a gun against our head and do nothing about it, because the Jewish people have learnt and the Israeli people have learnt that when an enemy stands up and says that they want to kill you and that they intend to kill you, and they start building the means to do so, you should listen very carefully and you should believe them, because our experience has shown
that they always do what they say. ó náà lẹ́tí báyà wọ́n lẹ́ni Ṣàngó bá tójú ẹ̀ wọlé kì í mọ́ bọ́ba kò so wọ́n ló ti ṣe àwọn baba ńlá baba àwọn rí nígbà ayé Adolf Hitler àti Germany odidi 6 million Jews ló pa Jews 6 million pé káwọn á mọ̀ wo àwọn eléyìí náà ràn irọ́ o àwọn ti kọ́gbọ́n àti wípé báyọ̀ tá àwọn bá sọ wípé àwọn ó pa wọn tí ó sì wá lọ ń kọ́ ilé alájà gogoro níbi tó ti fẹ́ mọ yìnbọn lu àwọn wọn ní kàn wó ilé yẹn ó ń gangan ní ibẹ̀ wípé wọ́n ti mọ pariwo pa àwọn ó pa wọn àwọn ó pa wọn sì súnmọ́ wọn ìsúnmọ́ ní ilé yẹn sì mọ ìṣe èèyàn pé rí wọn pé wọ́n ti ń kọ́ nuclear weapon ó yẹ kí gbogbo ayé mọ̀ kí àwọn nìkan mọ̀ yin àwọn wípé àwọn làwọn gba gbogbo ayé lẹ̀ torí tí wọ́n fẹ́ dán lára tán fẹ́ dán wò wọ́n ní kì í ṣe kékeré kì í ṣe kèrémí wọ́n ní 60% of uranium náà ń lò wípé kò sí yẹ kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí sítándàdì àjọ àgbáyé tó ń rí sí ètò bí wọ́n ṣe ń dá nuclear weapons sílẹ̀ pé kò sí orílẹ̀-èdè tí ò ní orí ọ̀fẹ́ láti dá nuclear energy sílẹ̀ wọ́n fi ń ṣe àìmọye nǹkan náà fi ń ṣe wọ́n fi ń ṣe bátìrì wọ́n fi ń generate iná wọ́n lè dá nuclear plant sílẹ̀ láti fi ṣe development wọ́n ní wọ́n sì gbọ́dọ̀ lójú 20% lọ nínú production wọn wọ́n ní ṣùgbọ́n àwọn tí kófìrí ìránù abẹ́ẹ̀lẹ̀ náà ló ń ṣe é sí wọn náà ti lo 60% wọ́n ló dàbí ó wá ṣe illustration kan àpẹẹrẹ kéèyàn kan máa build mọ́tò kó sì wọ́n pè ń kẹ̀kẹ́ fún ọ kò ní kẹ̀kẹ́ lóun fẹ́ build o ó ṣe táyà mẹ́rin ó ṣe lẹ̀kùn mẹ́rin ó ṣòrùlé ó ṣe headlight méjì ó ṣe tail light méjì ó ṣe gbogbo ẹ̀ ó jọ mọ́tò ó sì wá ń bí náà wípé ṣé kẹ̀kẹ́ náà rèé irú kẹ̀kẹ́ wo rèé ó sì ń sọ fún ọ náà wípé mọ́tò lòun fẹ́ ṣe wípé mọ́tò ń sì rèé ó lòun fẹ́ fi pọ́ ni ó lòun fẹ́ fi kọjú rẹ̀ kẹ̀kẹ́ níwọ̀ ní ó wá ní kẹ̀kẹ́ lòun náà fẹ́ ṣe kàn jọ fi gagbága wò wá rí i pé mọ́tò ní í ṣe bí kẹ̀kẹ́ àti mọ́tò bá kọjú ara wọn ta ni ó para wọn nu ebi mọ́tò ni ó gbé oníkẹ̀kẹ́ mi. wọ́n nítorí ẹ̀ ní oníkẹ̀kẹ́ àwọn ṣe yá tètè bẹ̀ ṣiṣẹ́ wípé adé rẹ̀ ò fẹ́ ṣeré gélé adé ń ṣeré gélé adé ń gun kẹ̀kẹ́ o níbi tí ẹlẹ́yin ìjòkó wọn làwọn ò fẹ́ ṣeré gélé dé ọ̀dọ̀ àwọn Iran làwọn ṣe tètè gba ara àwọn kúrò lọ́wọ́ ikú òjijì tí Iran fẹ́ fi pa àwọn àti ìran àwọn. Adolf Hitler ti pa 6 million Jews àwọn ò sì fẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ àwọn ò fẹ́ take a chance lọ́dọ̀ anybody torí ẹ̀ náà ṣe gbé ìgbésẹ̀ yìí ó sì dùn mọ́ wọn. ó dáhùn náà lẹ́ti gbọ́ ó gbìyànjú tiẹ̀ náà ṣàlàyé o gbogbo wọn náà nàjọ ní lọ́wọ́ ṣùgbọ́n tèmi kàn rí lórí ọ̀rọ̀ yìí náà ni wípé èèyàn fẹ́ pa ọ́ ó sì ń pariwo pé òun ó pọ̀ ọ́ ó sì mọ̀ wípé nǹkan kan ni ó lò tí ó fi pọ̀ ó wá rí tí ń jà fitafita láti gbé nǹkan yẹn dúró láti fi pọ̀ ọ́ sọ́mọ̀ wòran kan pọ̀ ọ́ sọ́mọ̀ wòran kan pọ̀ ọba tó fẹ́ fi pọ̀ ọ́ jẹ́ wọ́n lòun ní Israeli ń ṣe wípé ẹ̀ ń pariwo ẹ̀ pa wọ́n ó dà àwọn dífẹ́ǹdì ara àwọn ni ó sì wà ní òfin UN United Nations Gazette wọn wípé every sovereign nation has the right to defend herself. Èmi àtàyà ń jiyàn ó ní sóbìnrin ní ìlú ni mo ní wọ́n máa ń sọ bẹ́ẹ̀ herself ó ní itself mo ní herself itself àwọn ìjiyàn bíi 5 minutes mọ́ àmì Abala Lerefe náà pèsè àsìkò náà bá parí ìjà wọn láàmì méjì lágbà. So everybody ló ní right láti defend ara ẹ̀ ó kàn dàbí ẹ̀jẹ̀ awálé irú bọ́n Fúlàní darandaran agbésùmọ̀mí àwọn mùsùlùmí onírankan onímọ̀lé tán sọ wípé fẹ́ kọ́ àwọn Yorùbá àwọn mùsùlùmí Yorùbá bọ́n ṣe ń kírun fẹ́ kán wá gba ìsìn tiwọn bọ́n ṣe ń kírun kọ́nu bọ́n ṣe ń ṣe Islam kọ́nu wọ́n wá ń kó bọ̀ kó gbọ́ ẹ̀ bọ̀ wọ́n á fẹ́ pa wọ́n sì ń sọ lójoojúmọ́ páwọn pa Nàìjíríà run kí Nàìjíríà náà wá dìde báyìí wípé ó yá Sunday Igboho dá ìró ẹkùn tó lélẹ̀ weaponize yín legally pẹ̀lú òfin gbé nǹkan tẹ́ fi defend ara yín kán wá gbéjàgà wọn bàbá wa àtàwọn ọmọ ogun wọn kàn wèrè wá mọ̀ bọ̀ kàn mọ̀ fẹ́ gbanú Kwara gbanú gbogbo ẹ̀ yọ sí alójijì Ọ̀yọ́ Kogi kán fẹ́ mọ̀ gbà yọ sí àwọn ń jẹ́ àwọn èèyàn wá gbé wọ́n ń pa àwọn èèyàn kàn bàbá wa wá dáná yá wọn ìró ẹkùn tó le kàn wá dáná yá wọn pòpò pé ó dáa
àti gbogbo bí jẹ́ tí ń rìn nǹkan ogun yẹn náà a fẹ́ babẹ̀ jẹ́. Ẹ sábà wípé àwọn agbésùnmọ̀mí náà sọ pé àwọn ò mọ̀ lo drones, àwọn ò mọ̀ lo, wọ́n ti ń lò ká wá kófìrí ibi tán kó nǹkan ogun sí, ká wá rè dáná yábẹ̀ àtàwọn tó wà ń bẹ̀. Kéèyàn kan wá mọ̀ sọ wípé right wo la ní. Bó ṣe rí nìyẹn ń tó ṣẹlẹ̀ nìyẹn láàrin Israel àti Iran. Ẹ̀yin lẹ pe ṣoṣo, ẹ̀yin lẹ challenge wọn, ẹ̀yin lẹ máa wipe wọn out. Death, kéèyàn tó máa kọrin sí death to one sovereign nation. Ibi tí right sovereign nation ti ẹ mọ. Ṣé ẹni tí wọ́n kọrin ikú fún yóò wá mọ́ wọ́ra rẹ̀ rẹ̀? Ṣé yóò mọ́ wọ́ra rẹ̀ rẹ̀? Nígbà tó Ọlọ́run ti fọ̀tá rẹ̀ hàn. Ọlọ́run bá ti fọ̀tá ẹni hàn ni kò lè pa ni mọ́. It's as simple as ABC. Kò jù bá náà lọ kálẹ̀mí làmbàṣẹ́dọ̀ wọn. N tí màá sọ nìyẹn. Pé kí orílẹ̀-èdè kan kó mọ́ dúnkùnkùn lajà mọ́ Nàìjíríà. Pé we wipe you out. Á pa yín ni. Kẹ́ẹ̀sì mọ̀ wọ́n. Ṣé Nàìjíríà ó gbà kan ní kiri bí Nàìjíríà ṣe jẹ́ olórí ní Áfíríkà? Olórí ni á. Bó ṣe jẹ́nu torí ìgbà míì náà fẹ́ mọ́ wò pé Ísírẹ́lì náà pọ̀ o. Ṣùgbọ́n bó ṣe jẹ́nu àwọn náà kọjá àyè wọn. Àwọn náà fẹnu wa rọ̀ fọlọ́run ló sì nìkan sọ ọkàn mọ́ chant kìíní yẹn náà. Tán bá chant yẹn, tán dọ́gbọ́n ṣe kìíní yẹn, tán dọ́gbọ́n ṣe. Àwọn òbí tíjà ó dé. Ó dà ní rí báyìí ẹja sáré fi ròyìn eléyìí kún níbi tá a ti ń gbọ́ àjùmọ̀lélé ibi tá a ti ń gbọ́ wọ́n sọ wípé lórí ìjínigbé tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ wọ́n ní ẹni tó jẹ́ CP wọn lọ́yọ̀ọ́ Commissioner for Police wọ́n ní wọ́n ti query DPO àtàwọn kan wọ́n detain inspector over unprofessional conduct. Mo ní ẹja àgbọ̀ wù mí gbọ́. The Ọ̀yọ́ State Commissioner of Police Femi Haruna has ordered a thorough investigation into the allegation of unprofessional conduct by operatives of the Jobele Division in Afijio local government area of the state, which reportedly resulted in the protest. Once a protest near Afijio, a statement released by the state police public relations officer Olayinka Ayanlade in Ibadan, the state capital, on Tuesday said the assistant superintendent of police who led the patrol team involved and divisional police officer have been issued queries respectively, while the inspector concerned has been defaulted and detained pending the outcome of the investigation. Wọ́n fi ọlọ́pàá ara wọn sí kìíní. The protest, according to our correspondent, investigation was due to invasion of one of the communities in the area. The protesters said yesterday, Monday, the suspected kidnappers invaded one of our communities in an attempt to abduct a lady. An attempt was made to kidnap a lady, but she narrowly escaped by scaling the fence. Even though she narrowly escaped, she received a deep machete caught in one of her hands. One shot. This was not the first time that such an incident had happened in the area. We are not going to leave the road until our residents' safety is guaranteed by the relevant security agency. However, a statement released by the PPRO on Tuesday said the Oyo State Police Command has ordered a thorough investigation into the allegation of unprofessional conduct by operatives of the Jobele Division, which reportedly resulted in the protest. Wọ́n ní àwọn ọlọ́pàá Jobele Division àbí Jobele ni wọ́n ní wọ́n handle situation dáadáa. Wọ́n ti gbàgbé wípé omi tuntun ti rú, ẹja tuntun ti wọ̀. Wọ́n ti gbàgbé wípé Dìísù bọ̀dà tún jí Dìísù ló wà lórí oyè ní ìsìn as IGP. Káwọn ọ́fíṣà ìrè sọ́ra o. Omi tuntun ti rú o. Gbogbo àwọn CP náà ní ìsìn Commissioner of Police àwọn gan dúró ore ni wọ́n dúró dáadáa. Kán náà tún òun náà sì máa fi àjà aráàlú tẹ́yìn náà ó tún máa fi àjẹ́. Inú mi dùn ìgbésẹ̀ tí CP gbé yìí. Wọ́n fi lé ìkọ́gbọ́n fún àwọn yòókù. Ó dáa ní ìrìjù báyìí lọ, ẹ̀mọ́ bínú mo tún tì í síwájú díẹ̀. Àyá kí ló ní fún àánú abala ń bára ẹ̀? Àfìlẹ̀ pàdé ẹjẹ́ kémi sí bye bye from me to you. Love you. Have a great week. I'll see you tomorrow by God's grace. Àyá òṣùnlẹ̀nu abala ń bára ẹ̀. Ó dá ẹ káàbọ̀ sínú abala ń bára ẹ̀ o. Ọ̀gá mi sẹ́yìn náà ti jókòó déédéé. Ó dá èmi Àyá ni mo fẹ́ gbé yín débẹ̀ báyìí. Ẹ já sáré dé ọ̀dọ̀ Minister of Defence níbi tá a ti gbọ́ wípé wọ́n pe ìpè pàjáwìrì meeting pàjáwìrì ìpàdé pàjáwìrì l'Àbújá o. Ẹ̀mọ̀ pàdánù ajá yín sí a ní olódòde ọ̀gá wọn náà pè wọ́n ṣùgbọ́n náà ti wá pera wọn báyìí. Gbogbo àwọn service chiefs náà ní minister ìpè tí wọ́n sì
kó ọ̀rọ̀ dálẹ̀ níwájú wọn lórí gbogbo bí ó ṣe ń lọ Nàìjíríà. Bẹ́ẹ̀ náà làwọn náà ṣe àtótónu tiwọn lórí bí àwọn aráàlú kan bí wọ́n ṣe ń ṣòfófó fún àwọn agbésùmọ̀mí láti pa àwọn lára yẹn àwọn ọmọ ológun Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń gbé kiri lórí ẹ̀rọ àgbàgbé wọ́n ní kò rí bẹ́ẹ̀. Wọ́n láwọn náà wọ́n ní ọwọ́ àwọn ń dun àwọn ará bí omi pọ̀jọ kà lọ nígbà tán bá pa wọn àwọn máa ń sọ ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ láwọn ò gbé síta ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn ká tó wá lọ sọ́dọ̀ Bọ̀dà Jídé kàn náà wá bá wa fẹ̀ lójú àní pẹ́ rárá. Social welfare, social media, there are a lot of falsehoods being spread out. The armed forces on top of his game. We are putting in every effort to ensure that we secure the country. We are aware that we have suffered some casualties, but I can tell you the terrorists, the bandits are taking more. We're taking more commanders out. We're taking more of their assets out, and we'll continue to do that. We want to appeal to Nigerians not to give in. Nigerians to continue to support members of the armed forces. We must work together. This challenge is a Nigerian challenge. It's not only the armed forces challenge. Other security agencies are also working in synergy with us. We want to congratulate the new IGP of police for coming on stream. We assure him of our openness in working, and we want him to really key in as quickly as possible so that we can continue to contain the situation. I want to seize this opportunity to thank Mr. President for all the support to members of the armed forces and other security agencies and members of the National Assembly and other states. We know some state governors are also contributing to our efforts. But overall, we want to assure Nigerians that they should remain confident, they should remain determined and focused. When you see something that is going wrong, please don't hesitate to report. Action will be taken as quickly as possible. I want to also appeal to those few bad Nigerians that are supporting these individuals with information, with logistics. A friend of a thief is always a thief. We will deal with them as we deal with those criminals. It's important that we must put hands on deck in ensuring that Nigeria is safe, because an all society and all of government approach to it. For the media, I want to appeal. Please don't allow your medium be used in spreading terrorism, because it is easier when you spread out their videos, their TikTok, you give them the opportunity for them to shine. We have seen what is happening in other areas, in other battles that are ongoing, other campaigns all over the world. We don't see these things because you don't give them the opportunity for them to use it as propaganda against your forces. These videos, these pictures want to demoralize our troops, and we don't want that. dáhùn náà lẹ́tí gbọ́ lẹ́nu wọn yẹn ṣùgbọ́n ọmọ Nàìjíríà kan yín mú sí wọn wípé n tó yẹ kẹ́ leverage lórí n táwọn èèyàn ń gbé ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbọ́ báwọn kan náà sì mọ́ ṣe narration lé lórí ń gbà mí yóò mú kí àwọn ológun rẹ̀wẹ̀sì àwọn ará bíi sì ń try omi pọ̀jọ kà lọ ní súnmọ́ ẹjẹ́ wá dọ́dọ̀ Bọ̀dà Jídé òtítọ́jú ọ̀ náà fẹ̀ lójú ẹ jẹ́ kí èmi wọn fi lè dágbére lórí ètò lónìí àpàdé lọ́la ọ̀gá mi náà ti ń wò mí wípé kí n fi ètò lẹ̀ fún ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ àgbọ̀n tí Bọ̀dà Jídé òtítọ́jú sọ pàápàá jùlọ lórí adúrú èèyàn tó ń kó àti ìgbésẹ̀ àti bí ìhà tí federal government ń kọ sọ́rọ̀ yìí bí ìbá ṣe páwọn èèyàn pariwo lé wọn lórí báyìí ṣé mínísítà ó jáde ẹ wá dúró àwọn èèyàn tán jí gbé ẹ wá dúró àwọn èèyàn tán kó ẹ wò bí àwọn agbésùmọ̀mí náà ṣe ń gallivant ẹ wá ní kàn ọmọ Nàìjíríà mọ́ pin nígbà ó ṣe wá ń kàyéfì nígbà tá a bá ń gbọ́ pé wọ́n ń pa àwọn ọ̀gá ológun wọ́n ń pa àwọn ọmọ iléeṣẹ́ ológun táwọn ológun lẹ̀ sì ń pe àwọn tó ojú òfurufú tá a sì gbọ́ pé wọ́n dá wọn lóhùn ẹ wá ní kàn ọmọ Nàìjíríà tí ó yẹ kán dáàbò bò kán mọ́ fi tara sọ̀rọ̀ ẹ̀yin ní kẹ́ double up kẹ́ mú sẹ́yìn bàdà kàn ọmọ Nàìjíríà lẹ́yìn. The Nigerian forces do this kind of training, and they must do it and do it very well. Okay. Because in the last few years, we've had so many cases of the Air Force bombing innocent civilians rather than bombing terrorists. You know, so this is not what we want. Look at the incident that happened in Kaduna, you know, Tudumbiri, where the people were under a mango tree, you know. Christians were even there because I went to the community. Okay. Christians and Muslims enjoy a very good relationship there. They don't see one another as rivals. So when the Muslims are celebrating their festival, Christians join them. So in that attack by Nigerian, I think it was Nigerian army drone also. In that attack, both Christians and Muslims were killed. The Air Force has dropped bombs in different places where civilians were killed. In Nasarawa, what happened in Nasarawa? Even in Zamfara. So this has to stop. You will never get the support of the civil population if they do not trust you. If they do not think that, these people will not come and bomb us. You must earn their trust. They must have confidence in you that when you come to fight, you are targeting the real people, the real criminals, the real non-state actors, not innocent civilians. Too many innocent civilians have been killed.
in operations by the Air Force in our country. There's a need to put an end to this. It's far too common to hear that, oh, they kill people in error. No. In error, yes. Our people don't want that. They will never trust you. They will never forgive you. Because what is the point? So I appreciate what the Chief of Air Staff is doing. And I hear that he's doing a good job generally. But there's also the need for the synergy, the coordination between the surface troops and the Air Force. Okay. Yes, the ground troops and the Air Force. So there's need for that synergy. Otherwise, we'll keep suffering setbacks. Look at the attacks that Boko Haram carried out in the last few days. In the past, you will hear that, oh, that the Air Force came in quickly and dealt with the situation. But all of those attacks, they attacked 4 military bases in Konduga, Minok, Jakana, and Marte. This Minok and Jakana, they are on the same corridor. Yes, on the same corridor. It's on the way to Damaturu. It's on the Maiduguri-Damaturu highway. So they went there, and then Marte is not in that area. It's somewhere, another part of the state. Okay. But they went to Marte, and that Marte already is only one town where you can find human beings. Yes. And that is New Marte. That's the town called New Marte. That's where you find human beings. Other parts are not safe enough for people to live in. So they went there for simultaneous attack on 4 military bases. And they succeeded in catching away weapons, setting ablaze expensive military hardware. You know what it means to destroy an MRAP, for example? An MRAP doesn't cost less than 400 million. Just one. The unit of it. Yes. It costs in excess of 400 million for one. And a bunch of idiots will just come and destroy it. That's setting us back badly. So the synergy must be such that the Air Force can come in, assist, chase these people away. But I don't know how this happened. And then even Goshe, what happened in Goshe near Goza, where they overran the place and took away more than 100 people. What happened? I know that it's not in all cases that the Air Force can intervene. Sometimes the weather will be too bad that they can't fly, especially during Harmattan. Okay. Yes, during Harmattan, visibility becomes very poor. You know, the Sahelian haze is a big problem because that whole area. Okay. So I know, but I still want to see more coordination, more synergy, such that the Air Force can come in to help when the surface troops are in trouble.